ẹ sọ pé Kúnlé ológun dúdú yín ni ọkọ sọ́jà ọkọ òṣèlú ọ̀kan ṣoṣo ọmọ líle tó dù à ń bí ọba gbogbo ọmọ Yorùbá tí bá ń pèdè. Wow, happy weekend and welcome once again as we go into the weekend. There's going to be some adjustments, especially when we run programs from the system, when it's not a mobile phone. Bear with us. I can see that the YouTube is not doing very well. So, but we have different platforms. TLT Gbowa, TLT Wowa. Moki gbogbo pé a kú ìsinmi ọjọ́ ẹni. Moki Amidada, moki Baba Kitoye, moki Baba wa Olóyè Ọmọdéyẹmọ, moki gbogbo ẹ̀yin bàbá wa káàkiri gbogbo bí tí olúkálùkù yín bá wà. Àtúntò wọnú ètò náà, a ní ká tètè bẹ̀rẹ̀ kí a lè ní enough time into the program. So we are presently live on the YouTube backup channel. TLAT, enjoy it. We're also streaming on Koikimedia, and we're also live on the other platforms as well. We're live on the MixLR. I say good evening to Alao Baba. Good evening. The weekend has been very busy, but I give thanks that Molan Faniatiri, brother mi kan lé ní tí ẹ bá ti ń wò wá tẹ́ bá ń gbọ́ wá a dúpẹ́ pé ẹ lè láǹfààní àti gbọ́ wá. Many of you that are watching us, please remember to share the program. I can see that the YouTube, ẹ jẹ́ kí n mọ bó bá ṣe ń lọ lórí YouTube yẹn, lórí Koikimedia. There's going to be some adjustment, but let me see how far we can go with that to start with. Then I will do some changes. But for now, if a platform is not suitable, switch to another platform. We see how far we can go. Moki gbogbo alẹ́ nǹkan sí pé ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jẹ́ ká máa bá ètò yẹn lọ díẹ̀díẹ̀ ká lè tètè wọnú ẹ̀ before 9 o'clock. Koikimedia, we're bringing the world closer to your doorstep. Koikimedia, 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 we're bringing the world closer to your doorstep. Koikimedia, Koikimedia. Koikimedia, we bring the world closer to your doorstep. Àwọn sálára àgbà yìí dá, àwọn ló lásà àti èdè. Gbígbéde lárugẹ nílẹ̀ ojú àwọn, àwa gangan ni bàbá. Koikimedia, Koikimedia, Koikimedia. What closer to your doorstep? They never sabi wetin we carry for her. But they move closer before they go sabi. I said they never know wetin we carry for body. But they move closer before they go sabi. Ọ̀gbìn lọ lọ́jà ẹyẹ, ìhun ló ló lajú. Ẹyẹ tó dorí kodò bí àdán, ọgbẹ́ tẹ̀lé dùn. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè tó dúdú àga. Òdúdú ọkọ̀ bá lè gbé wá. Ọmọ Odùduwà ṣe kiri. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Káwa lè bá ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ni mọ̀lẹ́ tí yóò tàn káàkiri. Ìyàwó Odùduwà ni wá. Koikimedia, àwa là ń gbé tó lárugẹ. Ètò tó gbójú ògbó tí wàá mọ̀ ní. Kásá. Ẹgbẹ́ polówó ọjà wa kájé gbúgbà yín jẹ. Ètò tó gbójú ògbó tí wàá mọ̀ ní. À ń gbé tó lárugẹ, à ń gbàsà lárugẹ. Ètò tó gbójú ògbó. News and sports, ẹ máa rí gbọ́. Ètò tó gbójú ọ̀pọ̀ tí wàá máa ní. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ ni ló ní kí n máa ké dandan. Koikimedia, ọ̀rọ̀ lágbájú mọ̀ mí o. Má bá ṣẹ̀rẹ̀ lọ. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń jádùn rẹ̀, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi. Ṣé ìlọ máa fi dìbò ọ̀tẹ̀ mọ́lẹ̀ o?
ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ igbó máa wọ̀ àjòjì ò gbọ́dọ̀ wọ̀ àjòjì tó bá wọ̀ bẹ̀ àìtẹ̀lẹ̀ ní bọ́ra. Ẹ̀yin lọ máa náwó òyìnbó tó dé ìgbà tó yìnbó dé o owó náà dẹ́ tún pọ̀ sí o Koikimedia sáwa ní bàbá. Koikimedia àwọn ní bàbá. Koikimedia àwọn ní bàbá. Àdáńtọ́ àtúnpèrè gidi. Koikimedia àwọn ní bàbá. Àwa là ń gbé tò lárugẹ jẹ́ ká jọgbọ́ o. Koikimedia àwọn ní bàbá. Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. Koikimedia àwọn ní bàbá. Ọmọ Olúwa ni wá o kọ̀ọ̀kan. Koikimedia àwọn ní bàbá. Ikú tó ṣe bí lébi òsì àtìmú bàbá yọ. Koikimedia àwọn ní bàbá. We bring you one closer to your doorstep. Koikimedia àwọn ní bàbá. Afẹ́fẹ́ tó fẹ́ o ló kàn ní oko lára ni. Koikimedia àwọn ní bàbá. Àpèrègèdè Olódùmarè ló fún wa. Koikimedia àwọn ní bàbá. Gbogbo ayé ẹ̀ gbọ́, àwa ní bàbá o. Koikimedia àwọn ní bàbá. Ẹ máa bọ̀ wá ẹgbẹ́ polówó ọjà ni wá o. Koikimedia àwọn ní bàbá. Òtútù alágbèdá ní òtítọ́ lágbèdá ní. Koikimedia àwọn ní bàbá. Àbísọ̀dálẹ̀ àbísọ̀dìkẹta. Koikimedia àwọn ní bàbá. Àdúrótán àtúnpèrègèdè. Koikimedia àwọn ní bàbá. Koikimedia we bring you one closer to your doorstep. Àwọn ní bàbá. Koikimedia is around to give us latest. Is around to give us latest. Ladies and gentlemen, ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo. Ladies and gentlemen, ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo. Koikimedia is around to give us the latest. Good evening and welcome, and have a seat. Let us enjoy the Saturday night conversation. Ẹ jẹ́ kí n mọ̀ bó bá ṣe ń lọ lórí Koikimedia YouTube. If we have to restart it, ẹ jẹ́ kí n mọ̀ ṣé ó stable, ṣó wà okay. Even though I can see that it says YouTube is not receiving enough video. I'm not too sure what that means. So we're trying our best. Let's hope that it will get much better. One of my systems is currently with the engineer, so Mondroko Pada. T quality about low dear sorry backup channel. We are live on the Facebook as well. So I'm trying my best to make sure that our system is not fluctuating. We are not in a rush, so we have all the time to appreciate you all, especially when we know to pon in Nigeria. So, but I just play anthem. But I can't go Baba Bola Tinubu láti bí báyìí no more. The cost of fuel has gone up. Food and other prices have followed it. Households and businesses struggling. Things seem anxious and uncertain. I understand the hardship you face. I wish there were other ways, but there is not. Hey! The cost of fuel has gone up. Okay. Food and other prices have followed it. Okay. Households and businesses struggling. Okay. Things seem anxious and uncertain. Okay. I understand the hardship you face. I wish there were other ways, but there is not. Well, hey! Bola Tinubu sọ̀rọ̀, ó náà wish pé there is another way, but ó tún sàn kankan kí ló sọ. Wọ́n sọ̀rọ̀ epo àwọn á di 200, á di bàbá. Ẹ fọkàn balẹ̀, a máa gbé wálẹ̀. Ẹ lọ fọkàn balẹ̀, ẹ lọ fọkàn balẹ̀, ẹ lọ fọkàn balẹ̀.
ó ní kẹ́ fọkàn balẹ̀ mú bọ̀ olóyè. Ọlọ́run mo fi wẹ̀ fún yẹn o gbogbo nǹkan tó lọ fún bàbá mi láyé bàbá mi ò tí ì yọ̀ǹda mẹ́sàn-án fún mi níbẹ̀ ó kọ̀ mí títí bàbá mi lọ. gbogbo àti bọ́lá mo lọ sí bàbá mi ojúmọ̀ mi mọ́ ọmọ dàkọ̀ mi nìkan àyídàkẹ́ sọ́ńdà dà tàbí kẹ́ sọ́n burúkú ẹ̀ sàṣọ kan omi lọ́lọ́run fún bí n bá sì kú ẹ̀ lè gbà sí mi ṣe Ọlọ́run ni mo fi wẹ̀ fún yẹn o gbogbo nǹkan. Bàbá wa olóyè ní Ọlọ́run ló máa ń ṣe bẹ́ẹ̀ fẹ́yàn gbogbo nǹkan tọ́lọ́run ṣe fáwọn àwọn dúpẹ́ fún ọba Elédùmarè 22-23 ṣé ẹ gbàgbé ó máa ní arinrin ó máa dùn púpọ̀ àmọ́ ẹja tún gbọ́hùn olóyè níbí báyìí ká tó máa wọnú agbami ètò lọ. Ok kí ló ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀ kí ló dé tá a gbọ́ mọ́ tí gbogbo ẹ̀ freeze. Because God is my creator. You can say anything you like about me. Okay. I don't care. I'm still strong. He's still very strong. Because God is my creator. God is his creator. But Remember. This world is not our home. Ilé ayé yóò ṣe tiwa. Live one day. A máa lọ́njọ́ kan. All right. I don't know why he's not picking on my speaker anymore. Ẹ ṣàgbọ́n tó lóyìn sọ́nbẹ̀ yẹn. Ó náà ṣì wà very strong. Ọlọ́run ni creator òun. Oníkẹ́ rántí. Ilé ayé yóò ṣe tiwa. Gbogbo àmà lọ́njọ́ kan. Ọ̀dà àmọ́ tó ṣe speaker wa kò pick mọ́ gbogbo nǹkan báyìí náà kọ́lọ́n kó bọ̀ wá láṣìírí ká lè improve dáadáa ẹjá play anthem wa ká máa bá ètò ẹni ṣòmú bọ̀. Fún ilé ìbí wa kágbéga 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 fàyè rẹ̀ ìgbàgbọ́ wa níbẹ̀ má sì bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká jọlá ìṣọ̀kan tómìnira ní kẹ̀jẹ́ ká máa lépa tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára ọmọ Oòduà dìde bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ̀ ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Ẹja dúpẹ́ fún kábíyèsí Elédùmarè ẹja tún kí olóyè lẹ́ǹkan sí ká tó wọnú ètò náà lọ. Ọmọ Ìbàràpá lápapọ̀ ẹja dúpẹ́ lọ́wọ́ Akíọmọ ọmọ Yorùbá lápapọ̀ tìlé tó kó ẹ̀mí àbọ̀ ẹ̀bá nǹkan ọmọ Adéyẹmọ Chief Sunday Adéyẹmọ Ìgbòho orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí ara orúkọ tó ń dẹrù gbó lórúkọ gan-an ọmọ Yorùbá ẹ má sùn o torí pé bùrà a kò lè fojú kégbodò láyé títa ríro lẹ̀dá ńkọlà wúrà tó máa dán alànà kọjá dandan o ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan lè ṣì wá lọ́nà mọ́ ẹjẹ́ àfìmọ̀ṣọ kan ká lè débi re ẹjẹ́ àjọ gbárùkù ti Sunday Ìgbòho ṣá ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde ọmọ atagbẹ̀tẹ̀ wọnú omi ọmọ gègèlè wodò sànyà ìsànyà ò rẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sínú kán sí yín lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho ìkan ṣe yín ní dábọ̀dàbọ̀ ìkan ní mọ́ rọra ìkan tó kù nígbà tí wọ́n ò mọ̀ Ìgbòho mọ̀rẹ́ kí ló dé Ìgbòho mọ̀rẹ́ sí ọmọ òpópó sanran ìgbàgede Ìgbòho sùn wọn láláìsí bẹ̀rẹ̀ wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ ẹ̀sìn òní bímọ méjì ní Ìgbòho mọ̀rẹ́ bẹ́sìn bá bímọ méjì ní Ìgbòho áfíkọ̀ pọ̀kú sí amúkan yòókù bọ̀ sànyà àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́ àfiṣẹ́rù wálé wàrà mùjẹ́ ọmọ onílé ọ̀la àwọn àjòjì tó ń ṣe ségesège tọ́láwọn ò ní bomi kó sí mu wọ́n láwọn ò ní bomi sànyà wẹ́sẹ̀ ìgbà tójú kò fi rí ń kọ́ gbogbo wọn náà sáré bomi kó sí mu wọ́n sì bomi sànyà wẹ́sẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan tó kù ní gbogbo ayé ti ránṣọ kiri gbogbo ọmọ Yorùbá Sunday Ìgbòho onírẹ̀lẹ̀ láyé.
Yorùbá lásán nìkan ń dá òkúta ò ṣe gbé fún wọn o. Ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀ kò pọ́sibú kó dòdò láyé ń bí. Ó kún díẹ̀ títọ́ domi láéláyé ìtọ́ mi lè domi. Sunday Igboho arógun má ti bí tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó. Ẹ̀tọ́ Yorùbá ló ń jà fún, àmọ́ àwọn ọmọ Yorùbá sọ pé kó fi ẹ̀tọ́ yẹn sílẹ̀ kí ìyà jẹ àwọn dáadáa. Òun dẹ̀ sọ pé òun ò fẹ́ bẹ́ẹ̀, òun ò fẹ́ kí ìyà jẹ òun. Mo kọ́kọ́ kí Jésù Kristi, mo kí ọba Elédùmarè, mo kí gbogbo àwọn onílẹ̀ wa, mo kí gbogbo yín. Ṣé ó ń dán díẹ̀díẹ̀ lọ́dọ̀ yín lọ́hùn? Ó ń dán lọ́dọ̀ tèmi náà, òtútù ń jẹ́ kí ojú mi máa fresh. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà, torí tí ò bá sẹ́yìn kí ni irú àwa fẹ́ máa sọ fún ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin tẹ́ nímọ̀, ẹ̀yin tẹ́ lóye. Mò ń wòra mi nínú big screen mi lẹ́gbẹ̀ẹ́ bíbá yìí, wòra mi lórí small device tó wà níwájú mi. Ẹ jẹ́ ká kọ́kọ́ kí gbogbo àwọn tí wọ́n ti wọlé, torí pé a kì í ṣe ghost. Mo máa ń sọ fún yín, èmi àti brother mi kan àṣà wọn wo program mi lórí boss. Ẹ jẹ́ n fi picture yẹn wọ̀nyí. Máa ń sọ pé a kì í ṣe ghost. I'm sure pé wọ́n ní pẹ́ wọnú ètò báyìí, ó náà pórí Facebook lọ ti máa ń sábà wò mí. Mo máa rí wọn láìpẹ́. Wọ́n ń wò mí ní èmi àti wọn lélẹ̀ picture tí mo yà pẹ̀lú wọn ní ọ̀sán yìí ni. Ìwọ náà, ẹ̀yin náà, ìjọ kan máa wà tẹ́ máa láǹfààní ká máa ríra wa, àtàwa tá ti búra wa, àtàwa tá ń ṣépè fúnra wa. Ọmọ Yorùbá ni wá, ọmọlúàbí àtàtà ni wá. Lóòótọ́ Yorùbá nation ó dàbí ìgbà tó dájà sílẹ̀ láàrin àwa kan àtàwọn kan, nítorí pé gbọ́n mi ò sí, kò yéra wa. Ìgbà táwa ní Yorùbá nation, àwọn ní no, kí lẹ mí Koiki pé Yorùbá nation, ẹ má dá wà lálẹ́ o, bàbá Bọ́lá Tinubu ni o, nǹkan kan. Àwọn kan tẹ̀tún ní Àtíkù ni, àwọn kan tẹ̀tún ní PDP ni. So brother mi yìí, àwọn wá ń wò mí lọ lórí boss. Ṣé wọ́n rí àníyàn ní gbogbo nǹkan láyé? Àwọn wá ń sọ sọ́kàn wọn pé èmi boss tèmi wà, ẹ mọ̀ pé mò ń sọ pé mo wà lórí boss 78, mo ti ń lọ báyìí, mo ń lọ báyìí. Lẹ́ẹ̀kankan kò jẹ́ ká máa sọ̀rọ̀ movement bẹ́ẹ̀ yẹn, torí pé UK ni mo wà. Mi rẹ̀ ní tó bá ti jí mi gbé, tẹ́ ẹ̀ bá ti gbúròó mi happy birthday sí Wàlátà olórí ẹbí wa, gbogbo yín náà ni máa kí dáadáa. Mo ti rí yín 13 wọlé lẹ́ẹ̀kankan. Mo kàn fi sọ̀rọ̀ brother mi yìí. So ìgbà tẹ́mi ní mo wà lórí bọ́ọ̀sì báyìí, mo ti wọ bọ́ọ̀sì báyìí. Àwọn náà wọ́n sọ pé yéè Koiki dẹ̀ ló ń lọ níwájú nínú bọ́ọ̀sì yẹn o. Báwo mo ṣe máa wá rí báyìí? Eventually I just ìgbà tí mo dé Canada water. Dẹ̀ mọ̀ pé nílùú òyìnbó ó kọ́ lè oyè yín tíyàn bá fẹ́ ṣe number 1 ní ìtọ̀, number 2 nígbẹ́. Mo ṣe number 2, mo fẹ́ tọ̀ ni. Ó kọ́ dẹ̀ lè yọ oyè yín ká má fi gbẹnu sọ̀rọ̀. Mo wá fẹ́ tọ̀, mo wá ń wo gbogbo ẹ̀gbẹ́ báyìí, mo ń try láti wo pub. Àbí ìgbà tó sì pé Nàìjíríà ló kàn máa yọ sẹ́gbẹ̀ẹ́ títì, àwọn ń ṣe bẹ́ẹ̀ níbí báyìí. Nuisance nìyẹn nígbà yẹn. Mo wá ń rí library kan níwájú mi. Mo ní n tó ti lè rí mi ní mú library máa ní toilet. Ibi báyìí ó dẹ̀ ń ṣe pé don't come inside. Bí ṣe máa wọnú library yẹn báyìí, tí bá sọ fún yín pé brother mi tí wọ́n ti ń wò mí lórí bus, àwọn lọ síbi iṣẹ́, èmi àti wọn lélẹ̀. Ẹ má bínú pé mo fojú yín hàn brother mi, ẹ má bínú. Bó ṣe rí mi báyìí, bóyá kó fò mọ́ mi ni o, bóyá kó gbé mi látòkè ni o, he was just so excited, super excited. Pé èmi làwọn rí báyìí táwọn dẹ̀ ń wò mí lórí bọ́ọ̀sì lọ́wọ́lọ́wọ́ báyìí. And eventually we hugged, and as usual, àwọn náà ṣe dé láti Nàìjíríà, wọ́n lọ fọ́lùdé nígbà ló ń gbé, wọ́n ròyìn, wọ́n fi tì. Ìwọ náà tó ti wọ London, ọba Elédùmarè á jẹ́ kó wọ London. Tó bá ti dé London, wà á ní understanding pé ìjà tá gbé dání kì í ṣe pé a kò fi ń dẹnu. Nigeria is dead, completely dead, okay? So in case tó bá wà aware, it is dead. Don't try to fix it. It is unfixable. It's a waste of time. Mama drag was saying, let us wind it down. Let us say enough is enough. Let us demand for our right. It will be a lot of work, but we can make it happen.
so mo dúpẹ́ lọ brother mi yẹn mo lọ bẹ́ẹ̀ mo kí Bishop Adesina àwọn ní olórí RBE ẹ máa ti gbọ́ rúbà àwọn kan ní àwọn lè kówó sí kódà everybody fi kówó síbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nísìn torí òkè dọ́kúmẹ́ǹtì mi the other one wà ń sálẹ̀ náírà léèní nísìn ó ti di èlò lówó léèní ní sára 1,008 kan lówó léèní ó ti di 1,800 naira to £1 tí bá sẹ́ndì £1 sí lé nísìn wọ́n máa fún mi ní 1,000 ẹ̀gbọ́n mi Waris Jinadu ní denaturalization àwọn mọ̀ pa finance ó dà pé financial sector ló ti ń ṣiṣẹ́ wọ́n mọ̀ pa pé káṣá tábà ti lè destroy náírà èyí tó kù kékeré ni so Bishop Adesina gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀ àwọn ni wọ́n dá lè iṣẹ́ yẹn sílẹ̀ pé ká fi make sure pé Clement mò ń bọ̀ wá kí ẹ dáadáa thank you so much àwọn ló dá sílẹ̀ so rúbà tó o bá ní rúbà account try kẹ́ register bẹ́ẹ̀ tẹ̀ lówó nixon ẹ lọ ṣe because ìjọ kan máa wà tíjà bá lọ bẹ̀rẹ̀ a pray pé kíjà ṣẹlẹ̀ ìjọ tíjà bá ti ṣẹlẹ̀ Central Bank ó máa collapse owó tẹ bá ní níbẹ̀ ó há sọ̀hún nìyẹn ó di gòbe ẹni lónílẹ̀ ó di gòbe ó yẹ yín so Ọlọ́run jẹ́ kí ìwọ̀nba owó kéékèèké ta ní kó lọ di gòbe ẹni tẹ́ wà lórí Facebook mo máa switch around ẹ má bínú ẹ jẹ́ kí n fi fóònù ilé start ẹ jẹ́ kí n fi fóònù ilé kí n fi start ẹ so ẹ jẹ́ ká start ẹ pẹ̀lú ilé but a máa ṣe adjustment ní sí mo ń bọ̀ mo ṣe ń kí àwọn èèyàn dáadáa mo lọ bẹ́ẹ̀ mo kí bàbá wa Ṣeun Lawal mo kí yín ẹ̀gbọ́n mi triple DRS báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín ní Woolwich mo tẹ̀ ráwọn tó ń tọ̀gẹ̀dẹ̀ náà ní Dustin lẹ́nìí Africa mo fi fún sísítà wa tí mo lọ rajà lọ́wọ́ wọn mo ní ẹ jẹ́ ń fún yín ní free advert wọ́n náà wọ́n fẹ́ kí la máa ṣe sí báyìí ìyẹn kan dẹ̀ ló ní Mr. Koiki jọ anytime tẹ bá ti jáde àwọn tó bá ń tajà tó ní African store ẹ jẹ́ ká máa fún wọn ní ìpolówó ọ̀fẹ́ ẹ mọ̀ pé gbà tí mo kì í ṣe CNN bí àwọ̀ ọ̀dẹ̀ dá mi mọ̀ mo ní ẹ jẹ́ ń fún yín ní free advert bí àwọ̀ ọ̀dẹ̀ ń sá fún kọ̀ọ̀kan ẹ mọ̀ pé ìlú yìí olúkálukú ló ń dọ́gbọ́n sọ̀rọ̀ rẹ̀ inú Dustin lọ́wọ́ ajé àmà wọgbá èmi náà ṣe eré lọ́mú lọ́ra nǹkan kan níbẹ̀ fún oyè yín so mo á ní kí n fún wọn ní free advert pé kí n bá wọn polówó ṣọ́ọ̀pù wọn ní náà páwọn ò fẹ́ no problem tó bá yá ẹ̀yin lẹ máa wá wa ṣáwa là ń wá yín nísìn ẹ̀yin lẹ máa wá wa nígbà tásìkò bá tó mo lọ sí Paris báwo lọ́dọ̀ yín ìyá mi rúkà yàtọ̀ mọ́ ìjọ tí bá wá sí France èmi ẹ̀yin bàbá Bàkáì àti ìyàwó wọn ibẹ̀ làwọn náà ń gbé àwọn dádì wa kan náà wá sí event a ṣe ní Yorùbá Day ní London láti France ẹ wá bá wa sí ọbẹ̀ tó dá ẹ wá bá wa ròyàn inú ilé yín láti máa jẹ ṣe gan ni mo kí yín mo lọ bẹ́ẹ̀ mo kí bàbá wa Bíọ́dún Adébùsọ́lá mo kí yín Vasrashi Felix mo kí yín ọmọ Ọlábísí mo fi tọ̀tọ̀ kí Ọlákúnlé mo fi òun ṣẹ́rí Ọlákúnlé yẹn ó láwọn iṣẹ́ kan tó máa ń bá mi ṣe lẹ́yìn kọ́lọ́mbà wà pẹ̀lú àgbúrò sista Gbémilékè I believe she's still settling after the burial of her mother wọ́n máa darapọ̀ mọ́ wa láìpẹ́ kọ́lọ́mbà wà foríjì ìyá náà mo kí sista Gbémilékè mo kí yàrá Comfort Ológunjà bàbá mi Waris Jinadu mo fi Elédùmarè mo fi kí ẹ káàbọ̀ sórí ètò náà weekend mi ń lọ dáadáa ẹ jẹ́ kí n wá báyìí mo kí àwọn Koikimedia team mo ní láti èní títí dijọ́ tí a máa lọ sí Ìgbòho a máa ṣe meeting pẹ̀lú àwọn Koikimedia team we had a 2 hours meeting very fantastic ìtawà kọ́ ni látọ̀dọ̀ tí ní sì ni pé ẹ ràn wá lọ́wọ́ àwọn ọmọ yẹn ti sọ fún mi pé Mr. Koiki ẹ má wá lé o ọ̀gá ẹ má wá lé o ẹ̀yin àti Ìgbòho ẹ má wá lé gbogbo tẹ fẹ́ ṣe ní mídíà àbá yín make sure pé ó possible so mo dúpẹ́ lọ́wọ́ wọn gan we need a lot of things n tí mo torí ẹ̀ jáde lénìí mo tún lọ ra tripod mélòó kan láti lè tètè send ẹ̀ sílé ní oṣù yìí kó lè fi kún nǹkan tó ń ṣe mo kí àwọn Koikimedia team without them there's no Koikimedia okay tèmi bá ń pariwo ní bíbá tó sí activities Koikimedia ní Nàìjíríà
nílẹ̀ Yorùbá. Nigeria is still a country, okay? Máa kí ọ̀kan fúlẹ̀ pé a ti gba Yorùbá nation. Àìtí gba Yorùbá nation o. Mo ń bọ̀ wá kẹ́hìn tẹ́wà lórí Facebook. Ẹ máa kí ọ̀kan sọ fún yín pé a ti gba Yorùbá nation. Àìtí gba Yorùbá nation. A ṣì ń polongo Yorùbá nation. Mo ń bọ̀ wá kí ẹ̀gbọ́n mi Majek for care àwọn cleaning services ní London nìyẹn bẹ́ẹ̀ bá fẹ́ clean kankan. Mo lọ bẹ́ẹ̀ mo kí Mr. Dekunle Rahman, mo fi tẹ̀lédùmarè kí yín. Èmi á máa sọ pé tẹ́ bá ń pè wá lórí program àbí níbò míì ẹ má máa ní Jésù. Èmi náà rà pé mo ṣe mistake yẹn lánàá. We shouldn't be using that phrase. Ọba ìgbé Jésù dé kò lè fix Nigeria. Ẹ jẹ́ àfi Jésù sílẹ̀. Ọba ìgbé Ànábì dé kò lè fix Nigeria. Please let us stop that. Àwọn nǹkan kéékèèké yẹn ó ń bí àwọn kan nú pé àdéhùn aláà kan máa sọ orú nǹkan bẹ́ẹ̀ yẹn lórí show kò dáa. Òyìnbó ló mú Jésù wá ẹ fìyẹn sílẹ̀. Àwọn Arab ló mú Islam wá ẹ já fìyẹn sílẹ̀. In tó jẹ́ tiwa ni káwa gbájúmọ́ ká gbájúmọ́. A máa sọ̀rọ̀ lórí flag yìí torí bàbá Kító ti respond sí díẹ̀ again. Mo gbọ́ program brother mi Àròlé 1010 mo dey understand the point of view wọn náà pé àwọn kan complain bla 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 blo blo blo. Ẹ̀yin tẹ́ wà lórí back orí software ẹ̀yin ò lè rí because mo ti cover background yẹn tí bá open ilẹ̀ máa rí so ẹ lè rí. Okay, let me see if I can open it. So tẹ́ bá wo background yẹn nísìn background yẹn ṣe rí pé àwọn kan complain all the time. Complain yẹn kò ń ṣe lórí eléyìí ẹ̀ka complain lé lórí problem tó bẹ́ẹ̀ ní Nàìjíríà ó tó láti complain and there is a lot of them. Mo kí bàbá wa Kẹ́hìndé Adéyẹmí mo kí yín dáadáa. Ọmọtọ́ṣọ Paul mo kí yín. Àwọn tó ní ká máa tàn wọ́n mo kí ẹ̀yin náà. Mo máa ń rí kọ́mẹ́ǹtì èèyàn kan tẹ̀ ní àgbàyìngbọ́mọ́ irọ́ ti pọ̀ jù. Ẹ̀yin ti gbàgbé pé Nàìjíríà tó create yẹn ta fi pín kúrò lára ẹ̀. Ṣẹ́yìn ti gbàgbé pé in tó ti mold for 63 years la fi dissolve. A dẹ̀ sọ pé àjà èmi náà máa jà mọ̀ sí mi ní àjà kí ni mo sọ pé a máa jà because àwọn ọmọ Yorùbá náà wọ̀n jà nígbà tá a dẹ̀ ti ní àjà yẹn ó máa take some time ká tó lè break ẹ̀. So ẹ máa rántí pé in tó ti mold Nigeria was mold. Ẹ mọ̀ tí nǹkan bá dẹ̀ ń dípẹ̀tẹ̀ ṣé mo gbà ṣé Yorùbá yẹn ṣó lọ dáadáa. Ẹ mọ̀ tí nǹkan tó ń ẹ̀kọ́ tíyàn bá ń yàgbẹ́ síbì kan tó ń yà tẹ́ẹ̀kú tó bá yá ìgbẹ́ yẹn máa di oríṣiríṣi nǹkan nílẹ̀ẹ́lẹ̀ òun lọ́rọ̀ Nàìjíríà. So ẹ̀yin tẹ́ sọ pé ó yẹ ká ti gba Yorùbá nation kí ló dé tá ì tí gbà kí ló dé tá à ń waste time. It is a mode but in tó ń lọ lágbàáyé mo fẹ́ sọ̀rọ̀ lé lórí mo fẹ́ take advantage ẹ̀. We should take advantage of it so that ìjọ tí gbogbo ẹ̀ bá ti erupt ogun ló máa ń change. Ó ti dípẹ̀tẹ̀ ẹ ṣe gan ni bàbá mi máa ń kọ́ Yorùbá ní ó ti dípẹ̀tẹ̀ so òun lọ̀rọ̀ Nàìjíríà. So and nígbà tá a dẹ̀ sọ pé àjà ẹ̀wọ̀n tó bá yẹ pé mo ní ká jà ká da gbogbo ẹ̀rù ká ṣánákì a dẹ̀ níbọn tá a fi jà Nigerian government níbọn jù wá lọ but inter máa tún fi jà lọ́jọ́ iwájú lórí ìrìn àjò yìí inú Nàìjíríà ló wà. Ẹ̀bọ̀ ẹ̀yẹ ká rọra fìyẹn síbẹ̀. Àwọn ò ní láti kidnap èèyàn bí àwọn Fúlàní terrorist tó ń kidnap tó máa gba ransom wọ́n gba 90 million. Àwọn yẹn nísìnyí ti bá pe brother yẹn nísìnyí pé mo ní ìdòwò báyìí á ní òun lówó tóun fi fún mi. So but nígbà tí Fúlàní kidnap wọn bó ṣe rí 90 million wọ́n ya ni lónù ni. That shows pé owó ń bẹ nínú Nàìjíríà. Even àyín tálákà ẹ ní owó lọ́wọ́ nígbà tó bá kidnap yẹn máa ń mọ̀ pé lówó lọ́wọ́. À ń pariwo pé kẹ́ support Mr. Clement ní Nàìjíríà ó ti lọ jìnnàjìnnà kò dẹ̀ ṣe pa gbogbo ẹni tó bá ń gbàdúrà pé kí Nàìjíríà kò dáa mo fi fún yín lépè bọ̀ kò ní dáa. Ẹ̀gbọ́n mi tí mo ní mo pàdé yẹn wọ́n ṣẹ̀ dé ni àwọn tó ń gbowó lẹ̀ àwọn ló ń gbádùn àwọn ọmọ onímọ́tò ẹ máa jẹun ẹ máa gbádùn àwọn fẹ́ kí Nàìjíríà kò dáa. Nígbà tó bá ń gbowó junction sí junction wọ́n máa kọ́lé wá kọ̀ tẹ́ wá ní girlfriend wá ní man friend wá rán yàn lọ sí Mecca owó wà lọ́wọ́ wọn. So àwọn owó oríta làwọn ń jẹ. Ẹ tó bá dẹ̀ ń jẹ owó oríta èmi ò rówó oríta jẹ London nísìnyí so mo ò lówó lọ́wọ́. Àyàn máa ń ṣiṣẹ́ ni ẹnu iṣẹ́ ni mo bá brother wọn yẹn iṣẹ́ tó ń ṣe akọ̀lẹ̀ sọ pé kọ́kọ́ monitor àwọn tó ń wọnú library gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn náà look mo lè wá fọbọ́ lóòtẹ́ẹ̀l tẹ bá ti respect dignity mi
but we're coming back there. Mo ṣì ń kí àwọn èèyàn, I'm not in a rush akọ bó tẹ̀ pé kí gbogbo yín nìkan láti kan ó wà enough. Mo polóyè jẹ́ ń fún yín ní expo ẹ̀sùnmọ́ bíbẹ̀ expo ọmọ mi kan ní òun ò dájú olóyè mọ̀ dáadáa ó dájú olóyè mọ̀ kẹ̀ èmi odindi olóyè fúnra mi Ìgbòho ṣà mo ní ó da privilege ni bá gbé fóònù lẹ́sẹ̀kẹ̀ nígbà tó ọmọ mi bá ní òun ò dájú yẹn mọ̀ ò ní dájú olóyè mọ̀ bíi ti báwo mo ṣeré o lọ́rọ̀ alẹ́ ni o ní bá pe phone call ó wá ríǹgì títí olóyè ò gbé mo ní olóyè wọn àdójú tì mí kẹ èmi ti máa pè é fẹ́ lòmí tẹ̀mí gbé kọ́ wà láìtàláì súnmọ́ bí láì kò pé 3 minutes olóyè pè mí padà fídíò call tèmi fi pè wọ́n yẹn náà làwọn náà fi return call nígbà tó wá pè mo á gbé fóònù sọmọ yẹn wọ́n á ní olóyè àwọn ọmọ yín nìyẹn ó ní òun ò rojú yẹn dáadáa lọ́wọ́ ṣáàǹkì ẹ má sọ fún yàn kankan olóyè ń lo ẹ̀kẹ́ lọ́wọ́ nígbà tí mo pè wọ́n ọlọ́run mo ṣeré ó ń fi nǹkan sẹ́nu olóyè ń lo ẹ̀kẹ́ lọ́wọ́ is a privilege àdéhùn abuse ẹ̀ ọlọ́run àbá ń dúró tì á wà pẹ̀lú ẹ̀ mo ti fún yín lẹ́sìpò nìyẹn in tó ń jẹ yẹn mo ní láti sọ fún yín but olóyè ó wọ́n ń bi ọmọ mi pé ṣé wọn náà máa ń do swallow máa ń do swallow ọlọ́run bá wà pẹ̀lú wọn àtìyàwó wọn àtàwọn ọmọ wọn privilege ni mo kí Prince Adébáyọ̀ Ṣítù bàbá mi Akeem Ayọ̀délé wọ́n ní February náà ni February àwọn èèyàn ti ń pè fún Ankara àṣà ìyá kan pè mí wọ́n ní Mr. Koiki mo máa wà Nàìjíríà níbo mo ti máa rí Ankara má jẹ́ kí mo ní mọ́mì mo gbúrò yín lẹ́yìn ìyẹn kọ́ ni mo pè é fún mo ń lọ Nàìjíríà mo máa dẹ̀ wà níbẹ̀ yẹn gbogbo ẹ̀ tẹ́ ti ń palẹ̀ mọ́ náà Ọlọ́run aṣọ yín lọ aṣọ yín padà kò séwu ẹ má ríran tó dá o ẹ̀yin tẹ́ fẹ́ ríran ìná tẹ́ bá máa rí ẹ bá wa bẹ̀ Ọlọ́run pé kó reverse so bó ṣe jẹ́ nìyẹn mo lọ bẹ́ẹ̀ mo kí yín ní ọjà ọ̀dàn àwọn Koikimedia team pẹ̀lú àwọn tó wà níbẹ̀ bàbá mi Fatai Ṣówẹ̀mí mọ́ mo máa ń kí yín bàbá mi Kẹ́hìndé Adéyẹmí mo ń fi tẹlẹ́dùmarè mo fi kí yín Silver Badmus òun ní the last man standing of our time mo sọ fún àwọn ọmọ mi tó ń bá mi ṣiṣẹ́ mo ní iṣẹ́ tá gbé dání history will remember every one of you ẹ kàn jẹ́ ká ṣáà máa báṣẹ́ lọ àtàwa tí wọ́n rí lójoojúmọ́ èmi náà ẹ mọ̀ wọ́n but ọba Elédùmarè mọ̀ wọ́n mo kí wọn lẹ́ẹ̀kan sí mo lọ bẹ́ẹ̀ mo kí àwọn tó wà lórí MixLR yẹn ìyẹn dàbí audio version ìyẹn ní Dagboru Media parọ́ fún wọn pé kinní kan FM tí kò ní frequency irọ́ ti pọ̀ jù irọ́ la bí ó wà nílùú Turkey ó ní FM kinní kan FM Yorùbá polówó ẹ̀ mú kan fún advertisement ọ̀fẹ́ ni ó ní kinní kan FM gbogbo FM tí yàn bá ní ó gbọ́dọ̀ ní frequency àwa gan fúnra wa gan ti ní frequency a ní shortwave ó ní frequency àwọn dagboru làwọn yẹn àwọn diaspora tó ń follow wọn ó rà pé àwọn obìnrin ló máa ń sábà ṣe kínní yẹn ọbìnrin ojú tìyìn Ìgbòho ló ní kọ́kọ́rọ́ bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀ olóyè ló ní kọ́kọ́rọ́ lọ́wọ́ òun ló ní kọ́kọ́rọ́ mo kí bàbá Ògúnmọ́lá he lied it is kinní kan FM olè it is MixLR less than $30 ni mo ń san wàláì tàlà ìsúná bí láì làzílà hùwà mo wàá mọ tóun san because package yẹn pọ̀ o lè ṣe 12 hours o lè ṣe 24 hours 12 hours lèmi ṣe mo lè reduce ẹ̀ but tí bá reduce ẹ̀ tí mo dẹ̀ ń ṣe program léraléra kò ní wá enough mo ní láti ṣe 24 hours because ti broadcast Koikimedia 24 hours ìjọ tá bá ti ń ṣe Koikimedia 24 hours tèmi ṣe program tán àwọn ọmọ mi wà ń lé àwọn náà switch it on and like that it's just the audio Ògúnmọ́lá Abíọ́dún comrade plan B ibẹ̀ lòun ti ń gbọ́ mi tó bá rí i pé lẹ́ǹkan kan mo wà ní gbòòrò níta á wá sórí YouTube á wá wò mí so ẹ má kí èèyàn kan fún yín ní fàbù mo ń bọ̀ lọ́dọ̀ yẹn tẹ́wà lórí Koiki Odùduwà so kò tí ì sí kankan tó ń jẹ́ pé Yorùbá nation country Yorùbá nation movement wà but kò tí ì ní country okay there's two different things ẹ̀yin tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ pé jọ́ ló máa bọ́ sí mo ní àsìkò tó dá náà ló máa bọ́ sí but ilé ayé there's a lot happening around the world I will keep you up to date UK àti America ti bẹ̀rẹ̀ ogun pẹ̀lú Yemen àwọn tí náà máa respond padà
kò sọgbọ́n ẹ̀ wọ́n ní kò sí bàbá ńlá ẹni tó lè stop ẹ̀ ṣe rí àwọn tọ̀hún yẹn ẹni máa kú pàdé ẹni máa pa ni pẹ̀lú Amẹ́ríkà ò bá bọ́ǹbù wọn títí they are ready to fight to the last man standing irú ẹ̀ làwọ̀ ò tí ì ní lọ́wọ́lọ́wọ́ bí a tó dáa ní weapon tá a fi jà mo kí ìbòlá kí yín dé mo ṣe ń kí àwọn tó wà lórí mixlr aláwọ̀ bàbá ní good evening my brother Akin Games mo kí yín Faith HQ tẹ bá ń wá sórí mixlr ẹ máa bá wa comment ká lè rí yín ẹ̀yin tó kù náà mo kí yín lẹ́ẹ̀kan sí ẹni tó bá fẹ́ líǹkì yẹn àfi síta láìpẹ́ yìí mo lọ sọ́dọ̀ ìyá mi dáadáa my aunty Faith David ẹ ṣé gan ni kó àdúró ti Koikimedia mo kí gbogbo àwọn GR1 Alex Mamu oníṣan alágbára pẹ̀lú ìgẹ̀ yìí èmi ọ̀dà kí n máa lọ ṣe exercise èmi náà fi mú ọmọ ní summer so máa lọ bẹ̀rẹ̀ sí ọmọ tí mo dẹ̀ fi mú inú ilé mi náà ló wà ìyàwó mi náà ni ọmọ tí mo fi mú nígbà tèmi àti ìyàwó mi bá wá lọ sí north tóun wọ leggings tèmi náà wọ jeans ṣé wá jẹ́ kí ariwo ọ̀bẹ yẹn àwọn wà backwards ilẹ̀ Yorùbá àwa wà accommodative a lè gbé papọ̀ pẹ̀lú north tíyàwó mi bá náà kọ́ fi wọ skimpy bra tèmi náà dẹ̀ sọ pé short nika mo fẹ́ wọ̀ ìjà lè rìn ní north ká rìn ká jáde ká wọlé padà kó nǹkan wọ skimpy kó dẹ̀ ra wọ skẹ́ẹ̀tì kékeré ní problem pẹ̀lú àwọn Haúsá but ideology tí wọn kò bá tilẹ̀ Yorùbá mu rárá Ìgbò gan fẹ́ gbalẹ̀ but àwọn náà fẹ́ lọ kí ló dé ta wá ń takú tá a fẹ́ jẹ́ kó lọ ìyẹn ni kò tí ì yé mi so gbogbo ẹ̀ náà la máa ṣàlàyé lálẹ́ ìyẹn náà mo ṣe ní ká tètè bẹ̀rẹ̀ so that kó máa ẹ̀wọ̀n pé production ó máa ń àti set up production ìyẹn la ṣe fẹ́ raise £50,000 so that production wa lè enhance ó yẹ yín èmi náà lè ra àwọn kámẹ́rà tó dáa tẹ́ máa rí mi but it needs a lot of money bóbá ìyàwó mi rán ní báwọn ràn kankan bọ̀ lọ́jà náà mo lọ sọ́jà ìyàwó mi máa rán mi iṣẹ́ abroad la wà Nàìjíríà lè máa rán ọmọ ọ̀dọ̀ lẹ́ máa rán kíní gbogbo jágbá abroad wàá máa kẹlẹ̀ balance ẹni mo sọ Dustin tí mo kọ́ra wọlé sí yẹn mo gbàbẹ̀ èmi náà lọ bá ìyàwó mi mú kankan níbẹ̀ if not òun ló tún ṣé ìgbà tèmi bá wọlé tèmi ti ṣe fàájì lọ tí mo gbà ń lè ìyàwó mi àtúnṣáré máa lọ nínú òtútù so yẹn mo ṣe bá yà sí Dustin mo bá fọwọ́ kọ̀ọ̀kan wọlé ẹ̀yìn tí mo wá rà yẹn ní láti mọ̀ yẹn inú ilé mi nìyẹn wà so níbo la bọ́rọ̀ dé mo kí bàbá Bámidélé Mohammed Adéyanjú ó fẹ́ dàbí Adéyanjú ọ̀rẹ́ mi l'Àbújá òun náà wá ti di ó dà kó ti marry concept my brother àwọn ọmọ Kogi State ó bá Yàyà Bello fa wàhálà ju kí ló dálẹ̀ lọ ẹ̀mí ẹ̀ yí bí ti ṣòwò rẹ̀ náà ni mo kí gbogbo yín tẹ̀ ṣe ń wọlé lẹ́yẹ kọ̀ọ̀kan pín ètò yìí o Mr. Saheed Balogun ní good evening my brother Yorùbá nation no going back ìbọ̀lá tó tábà ti go back àti fail nìyẹn mo wá kí Simple Rahim ẹni tí bá wá kọ́ tí mo dárúkọ Shaggy mo kí yín mo kí Kent 05 sí lórí TikTok mọ́ wọ́n ti gbá mi dànù èmi náà ti yọra mi kúrò ń bẹ́ẹ̀ wúlò àgbéyàn kankan wọlé ẹ má bínú so sí lórí TikTok in case tẹ bá ń wá mi lórí TikTok sí lórí TikTok for now mo kí àwọn tó wà lórí mixlr mo kí àwọn tó wà lórí Twitter we will start the program in just about a few minutes so mo ti kí gbogbo yín and along the line mama pick up mo ṣì ń mísì fóònù mi kan àwọn ọmọ Oòduà bá fi fóònù ẹ bá ń wá fóònù yẹn mo ní láti lọ mú fóònù yẹn because mo need the phone yẹn so ká lè ní full platform if not I'm our short change níbo ni ká ti kọ́ bẹ̀rẹ̀ program ti alẹ́ yìí níbo lẹ fẹ́ pé ní ká ti bẹ̀rẹ̀ gbogbo àti mọjọ́ ta ló mọjọ́ tó máa ṣe òkú màmá dáadáa màmá lóríire ta ló tí mọjọ́ ẹlòmíì ò mọjọ́ o ìjọ ọlọ́nà máa sìnkú ìjọ ọlọ́nà máa ṣe waykeeping ta ló ti rànkárá ta ló ti rànkárá a máa pawó lórí àǹkárá ṣẹ́ni tó ń tà àǹkárá ò gbọ́dọ̀ mẹ́kọ̀ owó a gbọ́dọ̀ polówó àǹkárá fún ẹni tó ń ná àǹkárá kò wọ́n púpọ̀ mo kí àwọn mídíà tó máa ṣiṣẹ́ lọ́dọ̀ tiwa o àwa ti ń prepare personally lọ́dọ̀ tí Koikimedia àtọbìnrin àtọkùnrin wa kò sórun àti bẹ̀rẹ̀ iṣẹ́ 2 hours meeting àṣẹparí ẹ̀ láìpẹ́ yìí ni àwa ń ṣiṣẹ́ lọ independent media ni CNN join nìyẹn pẹ̀lú àwọn media tó kù but CNN but I need the 3 million I'm not joking
mo máa ra àwọn kankan a máa so kó tètè kó tó bá pàtí rówó lórí GoFundMe nísìn a lè pull owó yẹn díẹ̀ ẹ bá wa dáwó síbẹ̀ backup team ẹ bá wa fi àkáǹtì yẹn síta ẹ bá tètè jù síta wọ́n yá pé mo ní bí owó díẹ̀ nínú GoFundMe máa pull ẹ̀ máa fi ra gbogbo tí mo fi rà GoFundMe tó wà níbẹ̀ kò tó £500 kò ṣeé pull kò tó nǹkan kan so a máa láti gbọ́ owó yẹn lọ́tọ̀ so mo máa ṣe program yẹn a máa raise 3 million ẹgbẹ́ wa ní olóyè làwọn fẹ́ fún lówó àyẹn separate ẹ lè send ẹ̀ sí wọn gan ẹ bẹ́ẹ̀ pẹ́ fẹ́ mi náà kí n bá wọn send ẹ̀ kò má tà ìtẹ́bá fẹ́ níbẹ̀ ẹ kàn sí mi ìnáwó ni olóyè fi náwó ni so àwa dẹ̀ gbọ́dọ̀ bá gbé responsibility yẹn torí pé àwa wà lára àwọn tí a kó pressure bá ìyá yìí tó jẹ́jẹ́ ní ìyá yìí bímọ tọmọ ẹ̀ dẹ̀ sọ pé òun ò gbà olóyè dẹ́nu òun ò gbà náà ni kò gbà náà nìyẹn so ẹ kí n kọ́kọ́ lọ play audio bàbá Akíntóyè bàbá dáadáa bàbá olóríire Ọlọ́run jẹ́ kí wọ́n tètè ṣó wà nínú bíbà ṣá wọ́n bọ̀ jẹ́ òṣòwò lélẹ̀ okay òun lélẹ̀ many people ẹ kí mi kọ́kọ́ ṣe explain ṣe rí lórí ọ̀rọ̀ flag àìtí ìgbà country okay we are taking things to extreme sometimes. We take things to extreme. Àìtí ìgbà country. A ṣì ń polongo country ni. Kódà ó lè má jẹ́ white and black la máa lò. Ó lè má jẹ́ white and blue la máa lò. Kódà ó lè má jẹ́ colour yìí. Ó lè má jẹ́ gbogbo tó wà lẹ́yìn yẹn la máa lò. So why this? We understand. Christian ò like orí olókun. Muslim ò like ẹ̀ kódà àwọn babaláwo gan ò like ẹ̀ ẹ̀sìn tẹ́yìn gbé dání Yorùbá nation ẹ fẹ́ fi ṣe ẹ̀sìn kí ní ṣe pẹ̀lẹ́ sìn ojoojúmọ́ là ń sọ lórí platform wa what has it got to do with religion ṣé mo lè sọ pé mo ò like ìlú ìmọ́nísì torí pé prime minister wa Rishi Sunak Hindu ni kí wọ́n á kó lọ sí Amẹ́ríkà tó ti ń fìbọn fọ́yàn lórí lójoojúmọ́ kọ́lọ́n kó ṣàánú àwọn tó wà ń bẹ̀ àbí kí n kó lọ sí ọ̀dọ̀ àwọn Abdullahi lẹ́njọ́ mẹ́ta I haven't seen him for some time I hope he's doing very well ìnàmọ́ orí lẹ́njọ́ mẹ́ta láti máa charge fóònù yìí gan sef gbogbo fóònù ló ti lọ́lẹ̀ rẹpẹtẹ náà kò ṣàánú àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn so what is this hype about flag kan kìíní kan ẹ lọ́wọ́ intimo pin lórí YouTube mi ó ti wà ń bẹ̀ láti bí ọdún méjì nísìn interview tí mo ṣe fún bàbá Akíntóyè lórí ọ̀rọ̀ flag náà ni bàbá àwọn kan ní flag yẹn red yẹn ni ẹ rántí wọ́n ní red kan la máa lò all this stuff kódà tó bá jẹ́ pé ìyẹn ló fẹ́ máa fún yín ní concern ẹ kúkú máa lo flag ká kúkú kọ́ máa pariwo Yorùbá nation nìkan but irú àwa is just there it's just nothing so why the hype. Why the concern? Problem tó ń bẹ nínú Yorùbá nation gan àìtí yanjú ẹ̀yàn kan sì send message Mr. Koiki láti ìlànà Òṣogbo kínní kan ẹ jẹ́ ká kó gbogbo ara wa papọ̀ ká ṣe this. There's so many problems that we look into. Tó wá jẹ́ pé lórí flag. Ṣé wọ́n sọ pé official flag lélẹ̀? It's not an official flag. The same thing pẹ̀lú Rúbà. Mo ti sọ Rúbà is just a temporary measure. Kò ń ṣe central bank ilẹ̀ Yorùbá. Why are we all kind of every little thing into making any big issue la máa ń gbé sórí? Àìtí ní country. Mo kí Stone Cold Peter ẹ ṣé gan ni. We don't have a country yet. We are still polongo country ni. Hey, we don't have a country polongo. Mo ti mix gbogbo ẹ̀ papọ̀. Òyìnbó ńláńláńlá. Mo kẹ́hìn tẹ́wà lórí mọ̀tẹ́ kẹ́hìn tẹ́wà níbí báyìí lórí backup channel ẹ jẹ́ n sáré wo àwọn olówó à ń bẹ̀ mọ̀ kí mọ̀ sí mi wà ń bẹ̀ pẹ̀lú àwọn mélòó kan Clement Biafra ni ó gbọ́ Yorùbá dáadáa ó dẹ̀ ń sanwó Koikimedia tó mo gbọ́dọ̀ máa kí ní gbogbo ìgbà mo rí Kúnlé Bakers bí a ti báṣẹ́ lọ òun dẹ̀ kò dẹ̀ rówó fún mi àrówó gbà lọ́wọ́ ẹ̀ super chat wa kò ṣiṣẹ́ láti April èyí tó tún ṣiṣẹ́ ẹ̀ fowó síbẹ̀ ló ń ṣẹlẹ̀ báyìí so ẹ̀dáwó share like love I don't understand àwọn ọ̀dẹ̀ ní nǹkan mi ta tún lè máa ṣe mo kí Clement
kí bàbá Ọláwálé, Mr. Awaris, ẹ̀gbọ́n mi Tony Ages, mo kí bàbá wa Kínládé Emmanuel, Mr. Adeniyi Akeem, ráńpá àwọn tí mo rí níbẹ̀ nìyẹn, Mr. Ọládélé, mo kí yín. So kí ni mo ń sọ lọ? So why the hype? Why are we so worried? We worry too much. Ẹ̀gbọ́n mi triple darren, those are the people that are just looking for excuses. Wọ́n náà ń pa Christian. A fẹ́ kúrò nínú Nàìjíríà tó lọ ń pa Christian. Christian ni wọ́n ń complain nípa orí olókun. Ṣé rí pé ọ̀rọ̀ yẹn kò hard up. But again, a gbọ́dọ̀ wá throw gbogbo ẹ̀ náà bí ọmọ kékeré ta ní àwọn bínú sí ká wá da gbogbo ẹ̀ sínú gọ́tà náà. So tẹ bá lọ bá bàbá Akíntóyè tẹ́ ń pressurize wọn pé ẹ̀ láìkò orí olókun, orí màálù lẹ fẹ́ níbẹ̀, ọlọ́run tẹ̀ ń jẹ́ agbórí màálù síbẹ̀ anyway. I think, bí bàbá ṣe sọ, a máa gbọ́ díò yẹn. It's okay. Kódà mo send ẹ̀ sí àfáà kan, wọ́n reply lórí ẹ̀ náà. Yes, I mean, we're meant to be concerned, but I think the constitution tiwa gan sef. Look, we don't have a country yet called Yoruba Nation. Mo kí Ọlánìpẹ̀kun. Ní country tó ń pè ní Yoruba Nation nísìn. Mo fi máa charge phone ibi ṣe jókòó, mo ń waste time too much. So, àbọ̀rọ̀ mo lé nísìn. Tí ní country tó ń pè ní Yoruba Nation. Bíyàn kankan bá sọ fún yín pé country kan wà, wọ́n ti ń pè ní Yoruba Nation. Ẹ tutù ẹ̀dá mi, kò sí kankan tó jẹ́ bí irọ́ ni. Ẹni Koiki ló sọ bẹ́ẹ̀. Tí ní country. A ṣì ń polongo country ni. Yes, ó máa bọ́ sí. Bí ọ̀kan bá ní kò ní bọ́ sí, mo lè ògùn ẹ̀gbárí. Wàláì. Pé èèyàn kan wá jáde, babaláwo kan jáde, àfáà kan jáde, ó ní kò ní bọ́ sí. Tálẹ̀ yín. Lágbára Elédùmarè, ó máa bọ́ sí. Why? Tí ìgbà country yẹn. So, many things ò lè work nígbà tẹ́ ẹ̀ tí ní country. Gbogbo owó tá à ń wá nísìn. Ìjọ́ ta bá ti gba Yorùbá Nation, gọ́ọ̀mẹ̀ntì wa máa ní access sí resources orí ilẹ̀ yẹn, ìyẹn àti human capacity. Kí ló ń pè ní human capacity? Èmi àtẹ̀yìn, mo kíyà mi Bísọ́lá Ọládélé, ẹ káàbọ̀ mọ́. Lájọ máa ṣe kí ni? Lájọ máa wá máa ṣiṣẹ́ láti build economy ilẹ̀ Yorùbá. Ní wá nídìí ẹ dáwó síbí, ẹ bá wa dáwó sọ̀hún. No. Èmi náà lọ wá source ibi tí mo ti fi máa rí owó tèmi láti fi ṣe operation Koikimedia. So gbogbo ilé ìta ṣe ń ṣe nísìn tí gbogbo à ń gbìyànjú ni. À ń gbìyànjú. But for people to be coming out and be saying, Mr. Koiki, ẹ gbọ́dọ̀ get it right. Lè get it right. Kò possible. Tí ní country now. Okay. Ṣé country ti wà ní Nigerian police ṣì ń operate? Ṣé country ti wà ní Nigerian government ṣì ń operate? Ṣé country ti wà? Ní embassy ti wà. Mọ̀ tó ń pè ní country ni. Setting up a country is not pé if we have the country yet, tó bá pàtí nílùú nísìn. Ṣẹ́rí gbogbo ẹ̀yẹn, ṣẹ́rí bí àyìn kan ṣì tún fi mind ní pẹ̀lú ìyá olóṣì tó ní kú síbi táṣù ẹ̀ wà, ẹ má bínú fún èdè tí mò ń pè yẹn, olórí burúkú wo màá yẹn. Bìkọ́ olórí burúkú ni. Bìkọ́ ó máa ṣe olórí burúkú ni, kò wá dágbó, kò wá ti gba country. So ìyẹn wá jẹ́ káwọn kan ẹ̀mí yín wá rò pé ti gba country. Tí gba country, fact ni mo sọ fún yín o. Ètè mi gan ti dry. Gbogbo ẹ̀ ló ń ṣe mí lálẹ́ ọ̀nà kò ṣàánú. Tí gba country o. So if anybody is out there thinking àti gba Yorùbá Nation country, you don't have a country yet. We are in the process. Mo kí ẹ̀gbọ́n mi Dizzy Man 123. Àwọn kan wà, ẹ̀yin ò mọ̀ wọ́n. Communication wọn pẹ̀lú UK government every time wọ́n send ẹ̀ sí mi. Wọ́n wà lórí platform ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, but I don't want to mention names. Mọ̀ tó ń pè ní country ni. Wo Rishi Sunak kò dé. Ìyẹn mo ṣe máa sọ fún yẹn tẹ́ máa ń béèrè ẹ̀ṣọ́ olóyè ń bọ̀ ní Nàìjíríà. Take time gan. Ṣé mọ̀ pé wọ́n announce fún mi ní UK until ìgbà tí Rishi Sunak dé Ukraine. Kí lẹ rò pé wọ́n ṣe announce? For security reasons. So when people are asking, ṣé olóyè ń bọ̀
tó bá tẹ̀ ń bọ̀ Nàìjíríà ṣé nu tèmi lé ẹ̀kọ́ ti gbọ́ pé olóyè ń bọ̀ Nàìjíríà à ń bọ̀sibọ́sí kò wá sí Nàìjíríà èèyàn kan send message ṣé olóyè ti wà Nàìjíríà náà kò sí Nàìjíríà ojú Ẹlẹ́gbà ló wà tó bá dójú Ẹlẹ́gbà báyìí ẹ bọ́ olóyè níbẹ̀ tó ń ṣe fàájì lọ́wọ́lọ́wọ́ olóyè is no longer the kind of olóyè 10 years ago we must protect him and we must be there for him because kò ń ṣòun nìkan mọ́ nísìn tá bá ti mú lórí ogun gbogbo a máa sá lọ ni tá bá ti mú lóyè every one of us will run away kí la tún fẹ́ máa sọ okay a máa pariwo wàá dúpẹ́ fọ́nà pé kò rí bẹ́ẹ̀ so we don't have a country yet so all these little things tá máa ń put up láàrin méjì movement yìí and it's been going on for like 3 years ìgbà tí mo lọ́lé okay mo ti pack gbogbo àwọn aṣọ èmi náà láwọn aṣọ tó jẹ́ onírẹ́dì yẹn mo ti pack gbogbo ẹ̀ ikọ̀ ìyàwó mi jẹ́ ọkọ̀ ṣe cupboard mi ẹ má bínú ó ní bàbá lé mi iná láti ṣe clearance díẹ̀díẹ̀ mo ṣáà kọ́ àwọn tí mo ìgbà tí mo dẹ̀ ti ní àwọn tó ọmọlúwàbí apá rẹ̀ àwọn ló send ìfìlà sí mi easy ló send ilé láti America DHL ló fi gbé mo dúpẹ́ fún ẹ̀gbọ́n mi dáadáa kò síjọ́ kan tí bá parí program tó bá délé ní 9:30 òun ṣẹ̀ máa bẹ̀rẹ̀ fàájì ó máa tan TV ẹ̀ èmi ló ń wò kò sí ìtò kan pẹ̀lú tó ń lọ lamẹ́ríkà ọlọ́run bá wà pẹ̀lú ẹ̀ so mo bẹ̀ gbogbo wa ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wa ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ẹ forget about the flag now tó bá yẹ pé flag yẹn ó ń fẹ́yìn ní concern ẹ design tẹ́yìn bá fẹ́ kẹ́ máa lò èmi ò kúkú ní jáde nísìn kí n condemn anyone but èmi ò ní stop láti máa lè léyìí o fact lẹ gbọ́ lẹ́nu mi fact lẹ ti gbọ́ lẹ́nu mi èmi o ọmọ Ọláyọmí Kóìkì of Koikimedia eléyìí tó wà lẹ́yìn mi ṣe rí orí olókun tẹ́ ń wò yìí ó wà lọ́wọ́ ọlọ́pàá UK ẹ mọ̀ pé mo ti ṣe program yẹn mo fẹ́ kí system mi ṣiṣẹ́ because mo fẹ́ present ẹ̀ kẹ́ lè rí fact mo fẹ́ máa show yín ní lẹ́tà báyìí mo fẹ́ kó máa rí kí gbogbo everybody máa rí lórí laptop mi kẹyìn Dell yẹn wọ́n ti wá gbé lọ engineer ó wà lọ́wọ́ yín kódà mo ní láti pè ní ọ̀la because ó ti kọ́kọ́ demand owó kékeré kan nísìn mo ní láti send owó yẹn sí ó ní láti wá gbọ́ owó yẹn lọ́la rádà ẹ̀ ṣáà rántí Dell ilé ẹ̀wọ̀n mi ó ti pack up completely nísìn kò tẹ̀ wá ṣiṣẹ́ mọ́ rárá báyìí kọ́lọ́n kó ṣàánú mi ìyẹn mo ṣíṣe program yẹn how can we have something that is older than Nigeria ìyẹn ló wá ń bí wa nú sculpture lásán ni kìíní sculpture so ẹ jẹ́ ká gbọ́n kan tí bàbá wa alànà sọ lórí ẹ̀ káwa máa tún máa tẹ̀síwájú mo fẹ́ kàntí brother mi Káyọ̀dé Mọ̀lá ó kọ átíkù kan jáde lénìí mo fẹ́ kà síta káwa fi kọ́gbọ́n lórí ẹ̀ the world is busy. The world is very, very busy. Waris Jinadu ẹ̀gbọ́n mi ní the Naira note has the cow head ó ní orí màálù with Arabic letter. The photo head of Amadu Bello, Abat Macaulay, Tafa Balewa, Muritala Muhammad head. That Yoruba, Christian and Muslim and Ìṣẹ̀ṣe are using for currency. Ṣé rí àwọn yẹn wọ̀n ní rí gbogbo tẹ́yìn sọ yẹn? Wọ́n ní náírà tẹ́ ń lò ó ní orí màálù níbẹ̀ ó ní Arabic sign ìyẹn ọ̀kan yín ẹ̀ ń ná lójoojúmọ́ ó wà lọ́wọ́ yín ẹ̀ ń fi sínú bra ẹ̀ ń fi sínú pant ẹ̀ ń fi sínú ṣòkòtò ẹlòmíì ò rí wọ́lẹ̀tì fi sí ẹlòmíì ò tẹ̀ ní owó yẹn bá ṣe ń sọ̀rọ̀ báyìí but èyí tó wà concern sí ni orí olókun yìí so that's all I'm gonna say ẹja gbọ́n kan tí bàbá kí tó yẹ sọ lórí ẹ̀ ó máa play díẹ̀ nísìn ó dáhùn pé omi yẹ lọ bá sọ̀rọ̀ lọ send the voice yẹn sí. kí ló tó wá tó lò báyìí. wọ́n tó gbé ẹ dìde bí ọmọdé láti lọ máa jà fún Oòduà á gbé ẹ dìde wàá dàgbà nílẹ̀ Yorùbá o wàá dẹ̀ jẹ́ èèyàn gidi láàrin wa àtiwọ́ àtàwọn ọmọ ẹ láéláé Oòduà gbé ẹ o. ọ̀rọ̀ flag wa kò tí ì sí we are a democratic society bó ṣe sọ yẹn gan lórí kálukú mú suggestion tí wọ́n wá àwa tá a jẹ́ leader yín èmi àti
Sunday Ìgbòho àti àwọn yòókù lè sọ pé ẹgbẹ́ ní oyin sọ̀hún rárá o ìbẹ̀rẹ̀ láwa yìí o from àárọ̀ lọ́jọ́ o tó bá ti di pé àwa tá à ń ṣe leader à ń sọ pé ẹ̀yin tí ẹ sọjọ́ ẹ má sọ̀rọ̀ ní irú yẹn bí a fẹ́ lay foundation fún dictatorship ní state wa ní country wa nìyẹn country wa ń bọ̀ there is no doubt about that nítorí náà àwọn kan gbé flag wá pé ẹ jẹ́ ká fi ṣe star ká wò bóyá yẹn bring a controversy ọ̀rọ̀ orí olókun to an end àwọn mìíràn sọ pé rárá star ò dáa ẹ jẹ́ ká fi ṣe adé orí adé àbí ìrùkẹ̀rẹ̀ àbí àkún nǹkan gbogbo wọ̀nyẹn ló máa jáde lẹ́sẹẹsẹ suggestion ní gbogbo ẹ̀ kò sí country tó jẹ́ pé àwọn kan ló kàn máa jókòó tán máa dictate pé báyìí là ń lọ no a máa set up committee a dẹ̀ ti ń set up committee tó máa jókòó tó máa decide kíní one national anthem wa 2 flag wa 3 coat of arms wa gbogbo nǹkan wọ̀nyẹn la need láti decide carefully bó ṣe jẹ́ nìyẹn suggestion ní gbogbo ìwọ̀nyí tó ṣì ń wá ẹ jẹ́ pé oní suggestion máa gbé suggestion ẹ̀ jáde ẹ má máa jẹ́ ká sọ pé eléyìí tán ti gbé jáde yẹn ní nǹkan tán ti ìyẹn ò dípò nǹkan kan o pé èèyàn kan suggest pé ká lo star kò dípò kò sọ pé òun ti wá ṣe that is the end ó ti dípò kò dípò nothing suggestion náà ni àwọn tí ó ń ṣe ẹ sọ orí adé ká fi adé ọba wa ká fi sí dáadáa ni wọ́n sọ àwọn tí wọ́n sọ pé ká fi ìrùkẹ̀rẹ̀ sí dáadáa náà ni wọ́n sọ àwọn tó sọ pé ká fi àkún ọ̀gbàlàjà àkún ká fi sí dáadáa náà ni wọ́n sọ tó bá yá àmọ́ máa rí mọ́ àmọ́ bó ṣe jẹ́ nìyẹn àti ìdébi tá a ti máa jókòó yan flag wa o àwọn èèyàn kan ló máa bá yàn kó tó di pé a declare country wa gbàtàn bá dẹ̀ yàn tán àwọn àgbẹ̀ jáde gbogbo wa àdẹ̀yọ̀mọ́ àgbà yọ̀mọ́ finally mo rò pé kò ní dáa kí n má sọ̀rọ̀ nípa orí olókun torí àwọn nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ń sá lẹ́pa orí olókun kò kí ń ṣòótọ́ o wọ́n ní orí òrìṣà ni nígbà kan wà láyé àtijọ́ in the 10th century 11th century 12th century tó jẹ́ pé àwọn bàbá wa kan tó ń ṣe alágbẹ̀dẹ bàbà alágbẹ̀dẹ òjé alágbẹ̀dẹ oríṣiríṣi tán bẹ̀ sí wá fi dá ọ̀nà oríṣiríṣi ara wọn ló bẹ̀rẹ̀ ní Ifẹ̀ and later in Ọ̀wọ̀ later ní Ìjẹ̀bú Òde náà láti wá máa create beautiful structures pẹ̀lú bronze àti brass. Ibẹ̀ ni ọ̀rọ̀ ní orí tá à ń pè ní orí olókun yìí àwọn orí olókun kọ́ làwọn ń bìlò náà fi ọ̀nà wọn ṣe orí olókun kọ́ orí èèyàn orí ọ̀ọ̀ni wọ́n á yà ó kì í ṣe ọ̀ọ̀ni kan pàtàkì kan kì í ṣe one particular one wọ́n á yà wọ́n á gbé adé ọ̀ọ̀ni lé lórí nǹkan tẹ́ ẹ̀ ń wò lórí olókun táwọn kan sọ pé òrìṣà ni kì í ṣe òrìṣà rárá o bẹ́ẹ̀ adé ọ̀ọ̀ni ṣe rí níbẹ̀rẹ̀ ayé nìyẹn nígbà tí nǹkan tí wọ́n gbé jáde nìyẹn kí lẹ́yìn dídá fi wá ń pè lórí olókun lẹ́yìn ẹnu ìgbà tí wà ló bẹ̀ sí jẹ́ orí olókun kò kí ń jẹ́ orí olókun látọ̀dọ̀ àwọn tó ṣe wá o ní 1910 ọkùnrin kan German Frobenius anthropologist ni ó visit Yorùbá land ó visit ilẹ̀ wa ó lọ sí Ifẹ̀ ó wá rí àwọn ṣé ẹ̀yin ará ìlú yìí náà lẹ ṣe gbogbo artwork tó dáa tó lè eléyìí bẹ́tà ju ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn èèyàn wa ń ṣe ní Europe tá à ń yọ̀ mọ́
So àwọn tó wà lọ́dọ̀ wọn sọ pé ibi kan wà tó pọ̀ sí ibi tó dẹ̀ wà tó pọ̀ sí wọ́n wá mú lọ bẹ̀. Ọjà ayé àtijọ́ ni wọ́n ń pè bẹ̀ olókun, ọjà olókun. That is all. It's an ancient marketplace. Inú ọjà yẹn làwọn alágbẹ̀dẹ wọ̀nyẹn ti jókòó tán rọ àwọn nǹkan tí à ń sọ wọ̀nyí tí orí olókun wà lára ẹ̀, sùúrù wà lára ẹ̀, ṣẹ́à wà lára ẹ̀, nǹkan kan. Kì í ṣe pé wọ́n ń create orí òrìṣà kankan o. Orí ènìyàn tó jẹ́ aládé bí àwọn ọba Ifẹ̀ ṣe ń dress láyé àtijọ́, bí Ọọ̀ni Ifẹ̀ ṣe ń dress bó ṣe ń wọ adé láyé àtijọ́, òun lè lè tán gbé síbẹ̀ yẹn. Frobenius wọ́n wá mú lọ síbi ọjà olókun yẹn. Ó wá débẹ̀, wọ́n wá sọ fún pé ibi gan àdúgbò nínú ọjà yìí làwọn alágbẹ̀dẹ arọ òjé, arọ jẹ, arọ bàbà, arọ bí iná fi ṣàtìpó. Nígbà náà dẹ̀ máa scratch ilẹ̀ díẹ̀ ńbẹ̀ ọjà yẹn ti wá ti parẹ́ ní 19th century nígbà ogun. Nígbà tó dẹ̀ wá halẹ̀ díẹ̀ ńbẹ̀, wọ́n wá rí ọ̀pọ̀lọpọ̀ ní àwọn orí wọ̀nyẹn àti nǹkan mìíràn gbogbo àti bra àti stool àti chair àtorí àti gbọ̀. Eléyìí tó wù ú dùn bẹ́ẹ̀ ó wá gbé dání. Ó mú díẹ̀ lọ, kì í ṣe ẹyọkan ló mú lọ, ó mú púpọ̀ lọ. Òun ló wá délé ìlú ẹ̀ lọ́hùn tó wá ń pè ní orí olókun. Orí tí òun gbé jáde ní ọjà olókun. Kì í ṣe orí olókun, kì í ṣe orí òrìṣà olókun o. Orí tí the head that I found in orí olókun that I dug out from the ground in orí olókun. Ìdí tí àwa ọlọ́mọ̀wé, àwa historians, àwa archaeologists àti wá ń pè lórí olókun nìyẹn. Orí olókun tá a bá fẹ́ ká má pè lórí olókun mọ́, ká pè ní nǹkan tó bá wù wá. Orí olókun yẹn is a new name completely. Kò kí ń jórí olókun wá láti bẹ̀rẹ̀ ayé ńgbà tí wọ́n ṣe. Orí ṣáá ni tí àwọn artists wá create, táwọn artists wá fọwọ́ wọn rọ. Nítorí náà kò sí nǹkan tá à ń jà sí. Tá a bá fẹ́ tó bá jẹ́, because it's one of the greatest achievements of the Yoruba people that nígbà tí wọ́n yẹn àwọn bàbá wa kan wà tán lè create nǹkan tó dáa tó lè yìí. Àwọn kan ti compare, wọ́n ti fi wé àwọn European artists, something a period of the Renaissance. Some sọ pé that's the greatest period of art in the world. Ó wá ń yà wọ́n lẹ́nu báyìí wípé so wọ́n rí àwọn aláwọ̀ dúdú tó create artwork tó dáa tẹ́lẹ̀ yìí nígbà wọ̀nyẹn láyé àtijọ́ wọ̀nyẹn tó àwa ṣe ń pariwo pé àwa ni the best in the world. Àwọn Yorùbá ni the best in the world o. So it's a wonderful ìní tó ṣe pàtàkì fún àwa Yorùbá ní kíní tá a wá ń pè lórí olókun. Àwọn tó ṣe òpè lórí olókun 1910 náà làwa bẹ̀ sí pé lórí olókun torí pé Frobenius ní orí tó ń rí gbé nílẹ̀ ní ọjà olókun ní Ifẹ̀. That's all. Bó ṣe jẹ́ nìyẹn o. Ẹ ṣé o, ó dàbọ̀. Bọ̀dọ̀ àwọn tó ń ṣe suggest pé ká adé ni ká gbé sí, ìrùkẹ̀rẹ̀ ni ká gbé sí, star ni ká gbé sí ni. Wọ́n ní àwọn rò pé star wa ni star Africa, àwa ni star wa ni ìmọ́lẹ̀ Africa pé ká gbé sí. So gbogbo wọ̀nyẹn ó dáa. Torí pé ẹ fẹ́ràn ìran yín lẹ ṣe ń ṣe gbogbo wọ̀nyẹn. A lè bá nìkẹ́ni jà. Eléyìí kì í ṣọ̀rọ̀ religion, kì í ṣọ̀rọ̀ pé Christianity, Muslim, Islam kankan. No, even ìṣẹ̀ṣe. No. What kind of artistic thing belonging to the Yoruba people la máa gbé sí flag wa tó máa yẹ wá? That's all. Bó bá yá, ní máa pè lórí olókun mọ́. Àwọn orúkọ mìíràn fún, because kì í ṣe orí olókun làwọn tó create ẹ fi
create orí òrìṣà, wọ́n create orí ọmọ ènìyàn. Ọba wọ́n fi imitate ọba Ifẹ̀ ni, kì í ṣe pé wọ́n create orí òrìṣà kankan. Àwọn tó create in the 12th century, 11th century, 10th century, ó pọ̀ káàkiri ayé táwọn òyìnbó ti kó lọ. Gbogbo ẹ̀ lágbára Ọlọ́run la máa kó padà wá. Ẹ ṣé o. Ó ṣé ọmọ mi ò mẹ́yọ̀, ó dàbọ̀. Òun láti gbọ́ tí bàbá ti bá wa ṣe explanation ẹ̀. Mo fẹ́ ká wà tó hype up pẹ̀lú ọ̀rọ̀ in tó wà lẹ́yìn mi. In tó wà níwájú wa ojú yẹn lọ, and I hope we will understand that. Ẹ máa fún mi ní few seconds ẹ̀yin tẹ́ wà lórí Koiki Odùduwà. Mo ní láti lọ mú article tí mo fẹ́ fi sọ̀rọ̀, ó wà lórí WhatsApp ti Káyọ̀dé Mọ́lá. So while I'm doing that, mo ní láti drop sound yẹn there because 10 ti lù. Torí àwọn tó ti sùn nínú ilé kí n má fi tèmi máa disturb wọn. Ẹ mọ̀ pé inú ilé mo ti ń operate. Mo máa kiri Grandma Comfort Ológunjà ó tójọ́ mẹ́ta. Ẹ káàbọ̀ sórí ètò wa. Ẹ kú gbogbo ìgbà, ẹ kú ọdún tuntun náà. Mo kí brother mi Ìjáyà, mo kí gbogbo different platforms, Yoruba Nation Mega Rally, Janet Fashaki, Yadada, gbogbo wa náà ni mo kí bẹ́ ṣe ń wọlé. Mo kí gbogbo ẹ̀yin dáàdì wa, ẹ̀yin brothers wa. Mo kí ẹ̀yin ní Badagry, mo kí ní Ṣómólú, Bàrígà, Ìfẹ́lódùn. IT in the country, so we might not have all the resources as expected, but intani tó wà free, òun ni ẹnu tí a fi ń communicate. Kọ́lọ́ máa fi àárẹ̀ dè wá mọ́lẹ̀. Tọ́lọ́run bá ti fàárẹ̀ dè wá mọ́lẹ̀, ẹ̀yin fi tó kù sílẹ̀. Àwa ṣe rí ariwo tó ọ̀fẹ́ yẹn, and kò ń ṣariwo lásán, constructive ariwo là ń pa. Mo kí ẹ bọ́ra Cool House, Happy New Year my brother. Ṣàlàfíà ló wà. Báńkì Sa Guru Maraji. Màá try láti reach motel last year yẹn mo busy there, but màá reach out sí Guru Maraji. Èèyàn ti gbowó ṣà náà ni. Ẹni tó bá mọ bàbá yẹn, oríṣiríṣi orúkọ náà ló ti pè bàbá yẹn. Èmi láǹfààní àti rí bàbá yẹn. Èèyàn bíi tiwa náà ni. Ideology tiwọn ó lè má bá tiwa mu. Tiwọn náà nìyẹn. We should not criticize. Let's leave everybody to do what they are doing. So mo kí Yoruba Nation Ọ̀yọ́ chapter kọ̀ṣẹ́rí wọn náà mo kí wọn níbí báyìí. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. So jẹ́ kí n lọ mú article yẹn wá. While I'm doing that, ẹ jẹ́ ká tún another video kan ká kọ̀ fi buttress kó tó di pé mo máa mú article yẹn wá. Ilẹ̀ Yorùbá kò ń sọ̀rọ̀ pé Fúlàní pa wá nìkan la ṣe ní a fi kúrò ní Nàìjíríà o. Many people máa ń rò pé torí tá bá ti ní Fúlàní pa wá. It is far more than that. So, but Fulani is disturbing the Yoruba economy. But ṣé Emefiele olè, ṣé gbogbo owó ló kó fún Dangote nígbà tí gbogbo wọn wá? Mo ti lọ sísàlẹ̀ lọ mú kọ́ mo fẹ́ máa ṣe somehen. So tá bá wo owó ìnísìn, kò sẹ́ni kankan tó ń complain pé Arabic ló fi kọ́, òun lè rí. Kò sẹ́ni kankan tó ń complain nípa ẹ̀, right? But all of a sudden nísìn complaint tó wá ni pé orí olókun, ìyẹn ni complaint tá à ń rí láti how many days nísìn. So mo bẹ̀ wá, mo rọ̀ wá, let us not let that, Ògúnmọ́lá ní Biafra is now, Yoruba Nation is now, end Nigeria now. Ó máa end. So òun lè lè lọ inscribe. Mo tẹ̀ mọ́ meaning ẹ̀ 1,000 naira. Ó wá kọ́ pẹ̀lú Arabic. Kí ló dé tó ọ̀kọ́ pẹ̀lú Yorùbá? Kí ló dé tó ọ̀kọ́ pẹ̀lú Igbo? Kí ló dé tó ọ̀kọ́ pẹ̀lú Hausa? Why Arabic? So gbogbo kìíní mọ̀ tẹ́lẹ̀. Kí ló dé tí wọ́n lo Yorùbá fi kọ́? Nígbà tó kọ 1,000 naira sí lẹ́yìn, kí ló dé tó ọ̀kọ́ ní Yorùbá? Bọ̀ nítorí pé kì í ṣe Yorùbá country. Nàìjíríà ni wá. Ẹ̀gbọ́n mi the real non. Ṣàlàfíà lẹ́wọ̀ ẹ̀ bá ń kí àwọn ọmọ nílé. So bàbá mi Samson Adékúnlé, wàlátà mo kí ẹ dáadáa lẹ́ẹ̀kan sí olórí ẹbí wa nìyẹn. Ẹ bá ń kí pé happy birthday. Èní ni birthday. Ẹ bá ń kí pé happy birthday. Olórí ẹbí wa nìyẹn. Gbogbo èèyàn ló lórí ẹbí. Ó ń parí ìjà. Oríṣiríṣi la máa ń gbé sí lọ́rùn. Problem tiẹ̀ nìyẹn. Òun ló náà fi ṣe olórí ẹbí. A dẹ̀ ti dá sí lọ́rùn. So very useful brother. So ẹ bá ń kí pé happy birthday. Alhaji Aliu Maibonu
àti Dr. Clement Isong kò sẹ́ni kankan tó complain nígbà tó ṣòwò yìí pé kí ló dé tó lo inscription Arabic. Mr. Boye Cass and Happy New Year bẹ́ẹ̀ ni títí tí January máa fi tán àti February Happy New Year náà la ṣe wà. ẹ jẹ́ n wo 500 naira 500 naira náà ní Arabic a lè máa mọ̀ tẹ́lẹ̀. But why is there Arabic? Mr. J. Taiwo Aziz Mokinyi, Mr. Baba mi Warisi ní àgbàdo àbí mo rí comment yẹn dáadáa. Ẹ lè pè náà wọlé line yẹn wà open tabalẹ̀ tó fi dá sórí ètò gbogbo iná lẹ ní studio number lọ́wọ́ Ṣòkèmá ní Koiki òkùnkùn jẹ́ ká pè sórí program yẹn. Wọn kọ́ máa sọ̀rọ̀ lọ ṣáṣẹ́ wọ nìkan ló mọ̀rọ̀ sọ ní jẹ́ káwa náà dá sí. Ẹ lè pè wọlé tó bá wá mọ nọ́mbà yẹn àbí tẹ́ bá mọ̀ +44 74 04405917. Mo ti ń sọ nísìnyí o a máa raise owó táwa tí mídíà tèmi máa fi lọ sí but next week la máa ṣe yẹn so 3 million la need because a gbọ́dọ̀ ṣe 1 or 2 things so that kí gbogbo ẹ̀ lè dán mọ́rán dáadáa náà ni. Kí ló dé tí gbogbo ọ̀ complain nígbà tí wọ́n fi Arabic kọ́ kínní. Bàbá mi Warisi Jinadu ní àgbàdo ẹ̀pà nation on the naira note tí Tinubu promise fún Yorùbá pé AK-47 Fulani open grazing operative. Boroko sọ pé please what is the update of the burial plan? Ìwọ ṣe ń follow mi 22 23rd tó bá ti Ràǹkárá Ìbàdàn ló wà lọ Ràǹkárá o soko dẹ̀ máa wá látàkùrẹ́ ní lápá Àkúrẹ́ ló wà bí so 22 23rd lágbára Ọlọ́run ní ìlú Ìgbòho. Mr. Adékúnlé Rọ̀súlù mú kí ìjẹ̀sìn kan mo gbé wá sí bíbáyìí o ẹni bá fi jàjẹ̀sìn problem tí wọ́n nìyẹn. I am here to fight for our quest to self-determination. Tó bá yí ẹ jókòó wá fàlàyé wá gbọ́ tabalẹ̀ tó fẹ́ pè wọlé ẹ lè pè wọlé. Ẹ jẹ́ ká kọ́ gbọ́ ilé ẹ mọ̀ pé nígbà tí wọ́n ọ̀rọ̀ Fúlàní attack yẹn ẹ̀já gbọ́ ilé bọ̀ ẹ̀yin tẹ́ wà lórí bíbá máa kọ̀ jáde fún few seconds kò ní pẹ́. torí àwọn iná ń pè káwọn ò lè lóko wọn lẹ́nìkan gbogbo ọ̀nà pápẹ̀lẹ̀ àgbòrò ẹnìkan kan ò lè lóko gbogbo wọn wà lówódé tọ́lá làwọn Fúlàní kan yìnbọn wá sókè babaláwo lálẹ́ àná so tẹ́ńṣọ̀n wà ń bẹ̀ mo ní káwọn ọmọdé ká lọ àwọn àbí 20 wọn wà lókè rò yìí sí búrẹ́dì 2000 ni mo ní kọ́ lọ́ra àwọn ọmọ ìlú gbogbo wọn ló bí fámìlì náà àwọn tí ò ṣiṣẹ́ kan tí ò ṣe kankan wọn máa gba sálárì wọn máa ṣe gbẹ wọn sọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn sí wọn náà lọ kọ líìsì wọn ní kó máa lọ rẹ́gísà síbì kan àwọn tó lọ rẹ́gísà lọ́dọ̀ wọn yẹn ṣáwọn òṣèlú látijọ́ yìí nígbà tí kìnìún ti ṣẹlẹ̀ yìí ìgbésẹ̀ àwọn náà gbé mẹ́ ó yẹ kí gbogbo àjọ wà lórí fíìdì nínú àwa tá a gbowó àwa ń pàfọ́ àwọn tó yìí ní òkú. ẹ jà fìyẹn sílẹ̀ mo fi lọ straight sórí tẹ́mọ̀lá do pound sterling náà wọ ọkọ kí ló dé táwọn ṣe kọ Arabic sí lára kí ló àlùkà mo kí ẹ ká lẹ́jàre alpha pẹ̀lú ọ̀rọ̀ ilé yẹn ṣó níyànjú díẹ̀díẹ̀ kí mo sọ pé àlùkà nídìílé wọn ti lè kúrò nílé tó ń gbé tàbá rí ẹni tó nílé tó lè wà for temporarily measure kò ṣe pé kó wá máa gbé bẹ́ẹ̀ yàkàtà o official letter to Saguru Maraji àwọn tó ń ṣètò ló máa ṣe yẹn so I'm sure pé wá ti pe Guru Maraji bọ̀ máa béèrè lọ́wọ́ olóyè lọ́la anyway I'm sure pé àwọn planner ti wà fún yẹn iṣẹ́ tèmi ní kémi kọ́ polongo ni so mo sọ pé àlùkà so why they put Arab èmi náà mọ̀ èèyàn kan bí mi pé Koiki kí ló dé tó ṣe fẹ́ Arabic sí èmi náà mọ̀ bí a dẹ̀ ti di Islamic nation ni because kí ni Arabic ní ṣe pẹ̀lú owó Nàìjíríà. Mr. Lawale ní irrelevant excuses for the people talking about Oyo Olókun àtẹ̀tí fọ̀rọ̀ Olókun sílẹ̀ kí ló dé tí owó Nàìjíríà ní Arabic ta ló lè ṣàlàyé fún mi tó kọ̀ lè pè wọlé tó kọ̀ lè sáré ṣe explanation yẹn ní wẹ́rẹ́njógí máa ń rẹwà kan lọ́dọ̀ ìyá kan ní phase 2 block 35 no beans kò sẹ́wà tí bá wá fi ṣe òjòrò fún wọn màá wá gbé abọ́ alájà abọ́ aláyọ̀ tí bá wá débẹ̀ tó bá ti wá ń tẹ̀wà yẹn lọ máa ti gbàgbéra ẹ mọ̀ pé àwọn dábọ̀ yẹn Nàìjíríà àwọn ìyá yẹn ti mọ̀ pálájà ló ní abọ́ yẹn wọ́n dẹ̀ mọ̀ pé kò ń ra omi sínú ẹ̀wà tiẹ̀ èmi àti wá gbàgbéra máa dé ẹ̀wà máa wá ra exact tálájà náà máa ń rà ẹ mọ̀ pé àwọn ìyá yẹn wọ̀ níkùn tó pọ̀ wọ́n lè jẹun púpọ̀
màá ra oní 10 mo ti rántí èlò lára àjọ náà lọ màá ti wá gbàgbéra màá ní ẹ bá ń fomi sẹ́wà alájà ò kí ń fomi sẹ́wà máa ń bẹ́ẹ̀ ni alájà ò kí ń fomi sẹ́wà bọ̀ wọ́n ní kẹ́ bá wọn fi ata tó róró àtẹ́pọ̀ no beans kò sẹ́wà ó dáa wúrà pé èèyàn kan ti ń pè wọlé ẹja gbọ́n tó fi sọ ẹ kọ̀ bá wa ṣe briefly ẹ bá ṣe briefly ok ó dáa èèyàn méjì ti pè wọlé ẹja àkọ́kọ́ lọ sọ́dọ̀ bàbá wa Tajudeen mo fẹ́ kẹ́ divert kí ló dé tí Arabic ṣe wà nínú owó Nàìjíríà òun ní béèrè ta kọ́kọ́ nọ́mbà yẹn ó ṣì wà on kí ló dé tí kò jẹ́ kí n pe àwọn tó pè padà Bishop ti pè àti Mr. Ọlárẹ̀wájú ẹ má divert mi tẹ́ bá ti pè o kí ló dé tí Arabic sign wà lówó Nàìjíríà ní tí mo fẹ́ mọ̀ nìyẹn ok kí ló dé tí kò jẹ́ kí n gba call ẹ jẹ́ n refresh gbogbo àwọn fọ ìyá àwọn kan dẹ̀ ló fún mi ní fóònù yìí ó heavy gan mo like ẹ̀ but iṣẹ́ tó fẹ́ máa ṣe ní sọ́nà àpò tó fẹ́ há kò fẹ́ ṣiṣẹ́ dáadáa mọ́ ìyá mi dẹ̀ ti ṣe ok mo ti ń pe Bishop padà ṣe ká gbọ́ nǹkan tó fẹ́ sọ kọ́ lè bá wa ṣe briefly ni ọ̀rọ̀ pọ̀ tá a fẹ́ sọ lálẹ́ ìdí ẹ̀ ẹ̀gbọ́n sókè Bishop ẹ káàbọ̀ sórí ètò. Ẹ kúṣẹ́ sá o. àjọ ṣe náà ẹ kálẹ́ sá. Ẹ kúṣẹ́ yeah. Now, sometimes the other time money largely I ní ọ̀pọ̀lọpọ̀ Yorùbá that are illiterate. Ọ̀rọ̀ yẹn ó shake some people. In part the fact that illiteracy doesn't mean that you didn't go to school. Illiteracy means that you went to school, but the knowledge of the education did not pass through you. You are not impacted. You lack information. That is illiteracy. Okay. Now, how can some people still be talking about? We are talking about Yoruba nation, something that is our identity. Okay. To bring out our identity, to bring out our culture and our hello flag UK now. And we'll coat of arm UK. Emari Dragon. They bet that the coat of arms of Great Britain. Okay. Now the dragon is from Wales. Okay. The lion is from England. Okay. And the other animal, horse, is from Scotland. Okay. Ocean dragon. Okay. Wales no the dragon. The Bible will be Malin. It is traditional ancient history in Wales. The Bible Wales and the Maria what only kini logo one in Wales. Okay. Láyé àtijọ́ wọn. That film Malin it's acted in Wales. Wọ́n sọ ìṣẹ̀ṣe wọn nù náà. Wọ́n sọ culture wọn nù náà. This is only something that is Yoruba identity. Tó tún mú tó jẹ́ owó iyebíye tó wà lọ́wọ́ àwọn òyìnbó. A ti sọ pé a fẹ́ gbà padà. Àwọn òyìnbó mọ̀ wa pé nǹkan fi dá wa mọ̀ nìyẹn. Okay. Then because of illiteracy, some people are saying òrìṣà ni ìmọ̀lẹ̀ ni. Ṣé wọ́n ti lọ bọ òrìṣà rí tó jẹ́ pé orí nǹkan tó bá bẹ̀ nìyẹn tán ni kò máa ti kó sí? People live by superstition and they say they are Christian. They are ignorant of the word of God themselves. Ṣé ń gbọ́ mi sà? À ń gbọ́ yín. Question tí mo béèrè gan ẹ̀ tí dá mi lóhùn. Jesus, my answer is saying, okay. Jesus himself said, the kingdom of God did not come by superstition. Okay. Ìjọba ọ̀run kò wá pẹ̀lú superstition. What is Yoruba of it? Something. It comes with proof and fact. It's not something you'll be rooming, you'll be assuming or you have no evidence. That image, talk to Olokun and Baba to explain that.
Now, the picture, the cap, go, the image, it is Ori Obalufon. Obalufon is one of the richest kings in Ile-Ife, richest and influential throughout West Africa. Okay. And people in those days, they did not have pictures. So people were like, yeah, what don't see? The picture of Jesus Christ was grafted like that in Israel, over Turkey. Although the way I will all try láti fi present life láti represent your picture. That was not the picture from the beginning. That's why we should contemplate the original image of Jesus Christ, that Jesus is a black appearance, not Ojibu, which Ojibu did not design. So I want to complain we need to educate them and not to be succumbing to them. We need to start educating them. Yoruba is like illiterate. Forget that they went to school or something, they are professor, have certificate of PhD or something. So what you know that if their brain is short circuit. So we educate them. Orion, the crowd in the flag here, will fight it in the end. I'm a bishop, I'm a Christian, born again, teaching people the true word of God. Orion is our identity. Oh my God, no flag you are. Referendum on top, Glory, I will support it. That head should be there. Well, opinion tini we am support it, but let's not push me. It has to be there. Let's just leave it. It will go through the people. No, I said yeah, okay. I'm thinking of myself. Okay, then that's fine. I will support it. Okay. And Bobori don't want Europe pastor Lamagba. What they saw who you do to Walowa, they are going to pay us. Now let's move swiftly. The Arabic sign, Lori Naira, Todotiwa, we can still deal with that internal problem. For a very long time, we've got Arabic on the Naira. Nobody has checkmated it. Nobody has talked about it. But right now, we are looking back into so many things. Kini reason ti Arabic ekofun explanation to doti Bishop Eshimalan fanatic pepada. Kini reason ta se ni Arabic symbol lórí naira note tó wà lọ́wọ́ mi bye 500 naira and 1,000 naira. Eléyìí ṣe gimmick ó wà lọ́wọ́ mi báyìí. Mo gbọ́ yín sir. Koiki, that you are asking me a rhetorical question. Okay. You know that Nigeria is Fulanigeria. Nigeria is not Yoruba nation. Okay. And that's why people are asking for their own country. Okay. If it's a Yoruba nation, now if Nigeria is Yoruba nation, Yoruba will be on that money. If Fulanigeria, the Nigeria belongs to the Fulani. Okay. So people, all the don't come into Nigeria. Okay. Okay. All right. All right. Keto Bishop ní last week àwọn èèyàn máa ń pa à ń ṣeré ni bí a torí pé kò ń ṣe amnesty ló sọ amnesty 3 hours ago mo post picture bàbá kan pẹ̀lú ọmọ mẹ́fà mo ní Fúlàní kó wọn lọ títí dé ní àìtírí wọn ní Ìlọrin. Many Nigerians do not know that these things are happening. Amnesty share posted ó wà lórí Twitter mo ti retweet even a máa ń pè ní Twitter kò yẹ ká máa pè Twitter X ni but let's leave it like that. This is what they said. Amnesty International is deeply concerned over the failure of Nigerian authority to stem the tide of kidnapping for ransom, which has left millions of Nigerians feeling increasingly unsafe. Ìyẹn kan, wọ́n fi picture bàbá yẹn àtọmọ mẹ́fà, àwọn ọmọ mẹ́fẹ̀ẹ̀fà yẹn obìnrin ni gbogbo wọn. Ọba Elédùmarè nìkan ló lè sọ pé nǹkan báyìí ló ń ṣe pẹ̀lú wọn. Ẹ jẹ́ ká continue. Last week, kò sí nǹkan kan tó ń pè ní gunmen torí pé Igbo man kan ló wá kidnap wọn Yorùbá man kan ló kidnap wọn wọ́n wá ní gunmen who kidnap Alhaji Mansour Alikadiriya and his 6 children in the night of the 2nd of January in 13. That means pé wọ́n ti wà in the captivities of the Fulani terrorists for 11 good days
nílùú tó lọ́ba tó níjòyè ta ní Jagaban the president of the Federal Republic of Nigeria ta ní Lágbájá ọmọ Yorùbá tó jẹ́ military mò ń bọ̀ bishop wọ́n wá ní láti on the 2nd ni wọ́n ti kidnap family mẹ́fà pẹ̀lú bàbá obìnrin ní gbogbo wọn wọ́n ní contacted the family they are now demanding 60 million naira ransom. The kidnappers later released the father so that he can go and source for the money. Wọ́n kọ́ àwọn ọmọ mẹ́fà obìnrin dání sí dí. Táwọn ọmọ tó ń bá wọn ṣe, àwọn ọmọ tó ì tí gúnyàn. Táwọn ọmọ tó ń bá wọn ṣe, má bínú fún language tí mò ń lò yìí. Bó ṣe lè yé yín nìyẹn. Torí picture àwọn ọmọ yẹn, ìmí inú wọn tí ì ní gbáyà. Wọ́n wá ní kí bàbá lọ owó wá. While the family was making effort to raise the sum of 60 million ransom to free the girls, also an appeal was launched on the social media for donation towards the paying the ransom. A máa wọlé báyìí politician yóò kù díẹ̀ níṣẹ́ kò sọgbọ́n ẹ̀ mò ń bọ̀. Today, the kidnappers reportedly killed Nabila, one of the girls in their custody. La ilaha illallah Muhammadu Rasul. Ogun máa wọ Nàìjíríà sẹ́mùsọ, ó kù díẹ̀ ni. Pé ẹ̀ ní rógun yẹn rọ́lẹ̀ ń pa. Wọ́n ti pa ọmọ kan nísìn. Mo ṣe ń ka news yìí ni o. Mo tẹ́ ọkọ ti pa yẹn. The number of the Nigerians in custody of gunmen and kidnappers and other armed groups is unknown. Àtẹ̀ mọ statistics ọmọ lórí burúkú Yorùbá bẹ́ẹ̀ dí àmà ní ká má bèrè Yorùbá nation. Ṣé fẹ́ kí n máa fògùn lákàyè payín ni? Wọ́n kó ọmọ mẹ́fà ní 2nd of January. Èmi ní ọmọbìnrin lọ́wọ́ kọ́ wá mú ọmọbìnrin mi kí Fúlàní kan wá bà díẹ̀ jẹ́ kó tún wá pa sínú igbó ẹ wá ní kò ní sí wàhálà Nàìjíríà ọmọ Yorùbá ẹ lọ máa dúró fún ogun máa wọ Nàìjíríà ìgbà tó máa dé là mọ̀ ẹ̀gbọ́n sókè bishop. Koiki ó ti sọ̀rọ̀ ó ní sọ̀rọ̀ tán wọ́n máa rí ìbínú Ọlọ́run ní ọdún yìí so that's fact wọ́n máa rí ìbínú Ọlọ́run lọ́dún yìí. So that's why when I'm speaking, I always come with facts. I don't want to be speaking with so that they won't say the pastor is seeing vision or no. Even when you are seeing vision, God gives you evidence. You speak with evidence. It gives you evidence. And even if it's astronomy, you see evidence. Ní Nàìjíríà you dream about it. For evidence, you see evidence. So àwọn tó ní ọmọ wa ní ó ṣe ìdíbẹ̀bẹ̀rẹ̀ kìíní kan náà ìdíbẹ̀bẹ̀rẹ̀ ìpápá package síbẹ̀ so gbogbo àdẹ̀ ti rí pé pápá ni ìdí kankan ò bẹ̀bẹ̀rẹ̀ because ìdíbẹ̀bẹ̀rẹ̀ fúnra rẹ̀ ti sọ wípé the situation is out of his hand. And you wish that things can be better, but there is no alternative. And apart from that, àwọn tó ṣiṣẹ́ pẹ̀lú ìdíbẹ̀bẹ̀rẹ̀ náà ti come out only we should pray to God. Ọlọ́run kan sóbò èyí ti Koikimedia ìyẹn Yorùbá nation. Ìkọ́ṣọ̀ tẹ́mi wá ń béèrè ni nígbà tó ń kàmpé wọn ní ká pray. Wọ́n nígbà wọn máa ṣe ni a máa gbé wálẹ̀ ẹ lọ fọkàn balẹ̀. Nígbà tó ń sọ fún wa ni wọ́n sọ wípé ká lọ pray. Wọ́n dẹ̀ ń sọ wípé ká gbé Yorùbá nation ti sẹ́gbẹ́ kan wípé tó bá ti débẹ̀ gbogbo nǹkan máa dẹ̀rọ̀ pé like a magic. Ṣé Israel tó ń kojú Hamas lọ́wọ́ báyìí nígbà táwọn Hamas tàfẹ́lẹ́fẹ́lẹ́ tó kidnap àwọn ọmọ wọn tó pa wọ́n ṣé àdúrà ní Israel ń gbà ọjọ́ kejì kan ní Israel dáná yá wọn. Wọ́n kọ́kọ́ blow central bank wọn dànù wípé ẹ lówó lọ́wọ́ lẹ ṣe ń ra weapon. Wọ́n kọ́kọ́ blow yẹn dànù náà wọ́n wá blọ́ọ̀kì gbogbo bọ́dà wọn wá dáná yá wọn. Nísìnyí àwọn ló bẹ̀bẹ̀ sì tán lọ sí international criminal law pé kán parí ìjà wọ́n ti fẹ́ fà wọ́n tán. Yorùbá we are too lazy and ara wa la mọ̀ bá jà nítorí o mọ̀ pé o mọ ẹni Yorùbá ni bá máa ń légo. So I'm short of words. I'm short of words. But remember, what is happening? Ìbínú Ọlọ́run máa wọlé ti Nàìjíríà lọ́dún yìí. And ẹ̀san ọdún ẹ̀san ni ẹ̀san ni. No grief for anybody. Ẹ̀ṣẹ̀gan Bishop. Thank you so much. Yeah. No grief for anybody. Ṣẹ́rí mo ń try láti control ọ̀rọ̀ tí mò ń sọ torí pé kó má dàbí àtẹ́ pé ó kàn jókòó sí abroad ó ń sọ̀rọ̀
mbọ̀ máa gbé call ṣé mọ̀ pé mò ń tẹ̀ mọ̀ pé wọ́n ti pa kan náà ọmọ yẹn èmi kọ̀ rí òkè yẹn nìkan mọ̀ pé nígbà tí mo wá bẹ̀rẹ̀ sí ń kà sísàlẹ̀ mo ṣe rí I just saw it nígbà tí mò ń prepare because mò ń share program ẹ̀yin òkúkú bá mi share èmi lè mi share fúnra mi adẹ̀tí ní kẹ́ máa bá wa share à ń bẹ̀yìn náà ní àṣà communism bí a kì í tún kabẹ̀ yẹn fún ilé nǹkan sí kẹ́ gbọ́ mo kí ìyá mi Táíwò Bánúsọ mo kí Ọlámilékan Zobo ẹ jẹ́ ká tún kà lẹ́ǹkan sí gbogbo yẹn rántí picture yẹn ní rántí mọ̀ bí a kì í copy picture yìí kí n gbé sí background mi lẹ́yìn ẹ̀yin tẹ́ wà lórí YouTube nìkan lẹ́ máa lè rí ẹ jẹ́ n copy picture yẹn ẹ jẹ́ n save ẹ̀ mà ṣe o wọ́n ti pàkan náà ọmọ yẹn ẹ mọ reason tó ṣe pàkan náà ọmọ yẹn wọ́n rán àròkò sí bàbá yẹn pé lọ wọ́ owó sẹ́ẹ̀ ká tó pa àwọn tó kù èèyàn bíi tèmi bíi tiẹ̀ náà ni ẹ ṣe rò pé àwọn náà ṣàdúrà náà àwọn náà ń ṣàdúrà wọ́n ń ṣàdúrà pé Ọlọ́run má jà pàdé nǹkan tó máa pa wá mo fẹ́ gbé picture yẹn sódà kẹ́yìn tẹ́wà lórí software kẹlẹ̀ rí tí mò ń sọ ok kí ló dé tí picture yẹn ti download mo ń bọ̀ ẹ̀yin tẹ́ ń pẹ́ ṣe sùúrù mo pẹ́ fẹ́ pé ilé wa very important ẹ̀mí ti lọ nísìn so a gbọ́dọ̀ gbọ́ àlàyé ẹ̀ dáadáa for breaking news lélẹ̀ 3 hours lọ post ẹ̀ but èmi ti wà lórí ìrìn láti 3 hours so bí dẹ̀ ṣe ń wọ kódà inú meeting níbi ṣe ń wọlé báyìí inú meeting lèmi àtàwọn staff mi la wọnú ẹ̀ straight so ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe àlàyé lè so ẹ̀yin tẹ́ wà lórí YouTube picture bàbá àtàwọn ọmọ yẹn òun ló ń bọ̀ lẹ́yìn mi nísìn ẹ máa rí nísìn ẹ̀yin tẹ́ wà ní bíbá náà jẹ́ ń lọ mú picture yẹn wá má ṣe nǹkan rọ́ ní Nàìjíríà wọ́n ní kó lọ wá 60 million wá wọ́n dẹ̀ ti ń wọ́wọ́ yẹn wọ́n tún wá pàkan náà ọmọ yẹn kábíyèsí Elédùmarè títóbi Elédùmarè èèyàn kan wá ní kò ní sógun ó dà Ọlọ́run já arógun àdé ní rógun rárá but we no go gree òun ní ká ṣàmúdání èmi ò jáde kí n tún máa pariwo Ọlọ́run jẹ́ ká má ṣe election ṣèbí nígbà tí mo pariwo ṣèbí ẹ fi mimic mi ni mo ní ká má ṣe election gbogbo ní ẹ máa ṣe election ẹgbẹ́ ti ṣe election tán nísìn so èmi ò tún jáde kí n máa sọ fún yín pé ìyẹn lẹ dìmú ẹni Koiki ṣèbẹ́ ó ní kò ní selection ẹgbẹ́ ti selection nísìn so èmi ò tún jáde kí n sọ ẹni tẹ́ wà lórí Facebook náà family yẹn lè rí yẹn so ẹ jẹ́ ká wá ka article yẹn lẹ́ẹ̀kan sí. Amnesty International is deeply concerned over the failure of the Nigerian authorities to stem the tide of kidnapping for ransom, which has left millions of Nigerians feeling increasingly unsafe. #Najab and her sisters. Najab in London Tikpanisin. Last week, gunmen who kidnapped Alhaji Mansour Ali-Kadriya and his 6 children, Omomefa, in the night of 2nd of January 2024, contacted the family demanding 60 million naira ransom. Àṣà tí ṣẹlẹ̀ Yorùbá mo kí yín ẹ farabalẹ̀ ẹ gbọ́rọ̀ ìyá mi ó dà ń pẹ́ tí mo pé ẹ bá ń fi ṣe program lọ́la ó dà ń pé Yorùbá tí yín máa ń dájú tèmi lọ ẹ farabalẹ̀ ẹ bá ń gbélé jáde lọ́la breaking news ni màá send ẹ̀ sí yín àbí màá post ẹ̀ sórí Facebook mi nísìnyí ẹ lè crop ẹ̀ níbẹ̀. 2nd of January contacted the family demanding 60 million naira ransom. The kidnappers kò sí nǹkan kan tó ń pè ní kidnappers, these are pure Fulani terrorists tó ń dààmú wa. Later released the father so that he can go and source for the ransom. Wọ́n náà release bàbá kó lọ wá owó. While the family was still making effort to raise the 60 million kò ń ṣòwò kékeré, ìmú wọn bẹ wá sórí social media ìbí mi lè mi béèrè owó nísìnyí fún mi lówó so à ń bọ̀ sí bọ́sẹ̀ tó kidnap gan kò ń ṣe gbogbo èèyàn ló máa ń fún lówó but Nàìjíríà ojúṣe yín pọ̀ mo rí díẹ̀ kan nísìn I'm not here to say anything but gbogbo nǹkan ló ń fún gẹ́ọ̀ yẹn tòró náà ń dáná fọkàn òun lóru eléyìí nísìn tó ń touch àwọn èèyàn ọ̀ ní dáwó fún wọn I don't know whether they've raised the money but wọ́n ní wọ́n ń wọ́ owó yẹn lórí social media Nàìjíríà ní owó àwa ń wọ́ owó 60 million lórí social media fífi gba ẹni tí Fúlàní terrorist kidnap àwọn èèyàn wọn láti 2nd of January. While the family was making efforts to raise the sum of 60 million, kò ń ṣe 60 naira, kò ń ṣe 60,000, 60 million naira ransom. Ìyá mi àṣàtìṣe bá ń bí àmọ́ lè pronounce ẹ̀ bá ń kọ́ sí ilẹ̀ ní Yorùbá kí ni 60 million. Láti fi free àwọn obìnrin yẹn, àwọn ọmọ yẹn girls.
Also, an appeal was launched on the social media for donations towards paying the ransom. Wọ́n ní lẹ́ni èní 13th 2024 January. Wọ́n ní lẹ́ni èní máa fi ṣírò ààrẹ, fi ṣírò sister, fi ṣírò ọmọ ẹ, fi ṣírò grandchildren ẹ, ẹ̀yin diaspora ìkà. Mo ń try láti control emotion mi. Ṣẹ̀rẹ̀ ẹ̀yin diaspora tẹ́ ẹ sọ pé Nàìjíríà máa dà, ó yẹ ká máa wọ̀nyí lépè ńláńláńláńlá lójoojúmọ́ ni. Èpè ńláńláńláńlá ló yẹ ká máa wọn gbogbo yín. But I will just kí má jẹ́ kí emotion mi kó override ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. So I will just leave it like that. But èpè tí mò ń ṣẹ́ fún yín ó wà nínú ìgbà àyà mi. Wicked souls. Today, the kidnappers reportedly killed Nabila, the girls in their custody. Ṣé ń gbọ́ àwọn àjọ ọlọ́pàá tó múyàn sí ní custody, wọ́n mú àwọn èèyàn mú wọn sí ní custody, ìyẹn Boko Haram lórí ilẹ̀ wa lórí ilẹ̀ bí ìgbà ṣe máa ń sọ lórí ilẹ̀ wa. Let's continue. The number of Nigerians in the custody so Boko Haram wọ́n mú wa sínú custody, so tó bá múyàn wá fi wọ́n sínú custody ó yẹ lọ wọ́wọ́ wá. Má ṣe. How did we? Báwo la ṣe wá ní àwọn àgbà tí kò ní dá fún tó yẹ ká dá sídìí sí gbogbo yín lára, ẹ̀yin àgbà òfò, ẹ̀yin àgbà wèrè tẹ́ wà nílẹ̀ Yorùbá tẹ́ ń wo bí gbogbo nǹkan ṣe ń lọ báyìí tí wọ́n dẹ̀ ń ṣe wá báṣabàṣá báyìí. Kò ń ṣe pé a lè react. Gbogbo tá a máa lò láti wọrí M1 inú Nàìjíríà ló wà. Gbogbo ẹ̀yin tẹ́ máa ní Mr. Koiki, I need this, I need that, ẹ̀ ń tanra yín ẹ̀ tí ready. We no gree òun ká ṣàmúdání. We don't agree. Èmi ò lógún bọ̀ Nàìjíríà o, but in tó máa ná Nàìjíríà pa inú Nàìjíríà náà ló wà. Ẹ jẹ́ ká máa kà lọ. This is very painful. The number of Nigerians in the custody of the gunmen and kidnappers and other armed groups. Àwọn embassy náà try láti play pranky. Kí ni kidnappers? Kí ni gunmen? These are Fulani terrorists. This is ethnic cleansing. Dele Alake, the Minister for Mineral Resources, owner àwọn tó wà behind the Boko Haram are businessmen. These are big men in Nigeria. So kí ni gbogbo gunmen? Ṣé unknown gunmen ló lọ kidnap èèyàn? Torí ẹ̀yin ọmọ Yorùbá nísìnyí gbogbo ẹ̀lẹ́ líǹkì mọ́ Biafra. Gbogbo ẹ̀lẹ́ líǹkì mọ́ bí àwọn yẹn ti gbọ́n tiwọn, àwọn yẹn yá mọ̀ pé àwọn yẹn kàn wò wá pé wẹ́ àwa la ṣe ní control media, wọ́n lágbára media tó àwa. Biafra ò ní agbára media tó wa. So yẹn lọ́kọ̀ sí wò pé a ṣì wà níbẹ̀ ni. But pé ọ̀rọ̀ kìíní àwọn sọ̀rọ̀ mọ́ nísìn ìbọn àti gbogbo ẹ̀ làwọn rà nísìn nítorí fowó rà nísìn nìyẹn owó tó ń dá wọ́n fi ń ra ìbọn ni ìbọn rẹ̀ ṣe nǹkan tí wọ́n ń sọ̀rọ̀ pé Koiki máa ìbọn ojoojúmọ́ ìbọn ló ń rà rẹpẹtẹ nísìn wọ́n fi Prime Minister wa 2.5 billion kó fún Ukraine nísìn kó fi ra ìbọn kó fi ra bọ́ǹbù kó fi para wọn lọ́hùn taxpayers money. The number of Nigerians in the custody of the gunmen and kidnappers and other armed groups is unknown. But the victim usually suffer shocking abuses. Several adopted women and girls, including school children, have been viciously raped while in captivity. Ọmọ tó ń pè ní rape, wọ́n jáde wọn. Àwọn ọmọ tó tí jáde wọ́n jáde wọn. Inú àwọn ọmọ tó ń dẹ̀ máa ń fẹ́ nìyẹn. And Tinubu dẹ̀ ń sùn ń jí. Ìyàwó ẹ̀ dẹ̀ ń sùn ń jí. Àtẹ̀rí Jonathan ìyàwó ẹ̀ ń jọ sí òun tẹ̀ ń sunkún. The Nigerian authorities must take urgent steps to ensure protection of people, prevent such incidents in which gunmen on rampage kidnap for ransom and subject people in their custody to horrifying abuses. Ejawo comment. Adam Abdullahi sọ pé, may the kidnappers of Najabi and the rest never make it to heaven. May Allah accept our matron, grant her Jannah Fidao. Àwọn ọmọ Igbo sọ pé Mazi Nnamdi Kanu was also kidnapped. Not sure. Àwọn ọmọ Igbo ní, if Nigeria doesn't come to an end, it will bring all of our lives to an end. Ìyá mi Táíwò Bánúsọ ní, it is a shame that the state is silent about these atrocities. Ẹ jẹ́ ká gba kọ́ọ̀ tó ń wọlé tó ń bọ̀ lẹ́ǹkan. I'm just trying to control my emotion. I'm just trying to control it. Ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ sọ́dọ̀ ta ló pè lẹ́yìn Bishop. Ó náà pé Mr. Ọlánrewájú. Ẹ bá ti ń pè, ẹ bá ṣe ní kíákíá.
ẹ̀gbọ́n sókè à ń gbọ́ yín. Ẹ kú ètò. Ètò nìyẹn. Ẹ kú iṣẹ́ takuntakun. Àwa ni ẹ sà. Ṣé rí lórí ọ̀rọ̀ Arab tó kọ sórí owó yẹn. Àgbọ̀yìn o, ẹ̀yin gbọ́ra yín ni o, àṣẹ ń gbọ́ yín nísìnyí o. Tó kọ sórí owó yẹn. Ẹ lè máa gbọ́ra ẹ ń ṣàlejò ẹ má gbọ́ra yín nínú ilé náà ẹ pa TV tinú ilé yẹn ẹ ń ṣàlejò ẹ ti wà lórí program wa for 3 years ẹ ń gbọ́ra yín nínú ilé náà. Mo ti fún ọ̀rẹ́ jù. Ó yẹ gbóhùn sókè dáadáa. So nǹkan tó fà á ni wípé mi ka history or story nípa ẹ o but nǹkan tí mo witness ní lifetime mi ní Nàìjíríà I'm approaching 60 ṣé ẹ get me sin sir. à ń gbọ́ yín sà. ìdúró bí mi sí Èkó ni mo dàgbà sí gbogbo àwọn mọ́là tá dàgbà sí lọ́wọ́ tájọ́ dàgbà those days tó ń ta nǹkan ládùúgbò wọn lọ school wọn ní western education Arab nìkan náà gbọ́ ibi táwọn bàbá ti ṣì nìyẹn díẹ̀ nítorí pé wọ́n fi lówó inú wọ́n gbà fún wọn nígbà tí wọ́n fẹ́ ṣe náírà yẹn wípé wẹ̀rẹ̀ nígbà tí wọ́n convince wọn wípé àwọn eléyìí wọ́n Nàìjíríà náà ni wọ́n ò lọ school wọn ò dẹ̀ gbédè include èdè tán gbọ́ mọ́ títí wọ 90s tí mo fi Nàìjíríà lẹ̀ kò sí mọ́là tẹ́ máa sọ pé kó fi brókì kọ lẹ́tà tó máa lè kọ Arab ló máa fi kọ. So gbogbo àwọn tí wọ́n lọ́hùn yẹn wọ́n ní western education Arab education náà ni wọ́n wá mandate ẹ̀ lórí àwọn bàbá wa nígbà yẹn lórí wípé kí wọ́n lè carry wọn along kán fi education tó níyẹn kán include ẹ̀ sínú owó yẹn. Because títí dọ̀la ní Nàìjíríà ẹ bá rí mọ́là tó wà máa sọ fún yín pé 20 naira á ní náírà sí náírà oko dèrí bíu dèrí kìíní kan Arab ni kò ń ṣe Hausa is Arab word ẹ lọ gọ́gù ẹ̀. So wọn ní western education òun náà fi làwọn bàbá wa fi tolerance wọn wò pé wẹ́ ẹ ti pè ní wọn Nàìjíríà ẹ má ẹ̀ka dàmẹ́fà yàn wọ́n jẹ wọ́n á gbà wọlé. Bẹ́ẹ̀ni àyẹ̀ ṣe rí nìyẹn. Ó dà ẹ ṣe gan ni ẹ kú. So orí olókun ọ̀nà orí olókun wọ́n tanra wọn ni ẹni tó bá fẹ́ ṣe Yorùbá nation kó gbàgbé olókun gbogbo òlú tó wà including neighboring country ní Africa ká má ti sọ western world gbogbo nǹkan tó ń lò àsìnbọ̀ wọn ṣó ní enemy nìní Saudi Arabia wọn lò dà tọ́lọ́ ní ká pààyàn ni. So gbogbo nǹkan yẹn ẹ má yẹ kán máa fi tàn wá then bàbá tí wọ́n kó àwọn ọmọ ẹ̀ tí wọ́n release ṣe ń gẹ̀ẹ́tì nísìn ó dàbí ẹ̀gbọ́n mi kan ní ọmọ Èkó ní ọmọ Kákàwá ó máa ń sọ̀rọ̀ kan ọ̀rọ̀ yẹn ó jọ mọ́rọ̀ yìí ó sọ fún mi níjọ́ kan ó ní tíje ó ní tí o lè bá wọlé ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀ pẹ̀lú àwọn ọmọ mẹ́rin tó wá ní báwọn ṣe wáyà àwọn fowó wọn wá rówó ó wá lò rówó wọn wá ní inú káwọn pa ẹ́ àbálélé àbí káwọn pàkánú ọmọ yẹn èwo ló fẹ́. question yẹn lẹ́gbọ́n yẹn béèrè mo fẹ́ kẹ́ lísì sí mi sá o. mo wá ní kọ́ pè mí ní o kọ́ dẹ̀ fi àwọn ọmọ yẹn lẹ̀ pẹ̀lú ìyá wọn o nǹkan kan ẹ ní kí ni ánsà tí màá yẹn fún mi. Hello sir. à ń gbádùn yẹn gbọ́n. ó lóun máa ní kó pàkánú ọmọ tó fẹ́ pa yẹn kó fi yòókù lẹ̀ fóun àtò. mo ní ẹ̀gbọ́n ẹ kálá òun how can you reason that way? ó ní now ó ní tí wọ́n bá pa òun tí wọ́n fi àwọn ọmọ yẹn lẹ̀ ìyà máa jẹ wọ́n. ó níbẹ̀ tó bá pàkánú mẹ́rin tó bá kù mẹ́ta òun á wà láyé láti manage life àwọn mẹ́ta tó kù yẹn. èmi náà wá ronú sí wọn wò pé ọ̀rọ̀ ni máa yìí sọ yìí o so máa tán filẹ̀ yẹn wọ́n filẹ̀ wọ́n mọ̀ pé tán bá pa ayé àwọn ọmọ yẹn máa bàjẹ́ wọn ò ní rí kí ẹ ti kà mọ́ òun náà filẹ̀ pé kó lọ wọ́n sòwò wa
bóyá ní kó lọ́wọ́ ṣòwò wá yẹn òun fara ẹ̀ rò wọ́n àwọn fara wọn wá rò wípé wèrè ta ní kó lọ́wọ́ ṣòwò wá kò fẹ́ take wa serious ẹ̀ ká pàkọ́ nu wọn kó lè mọ̀ fún àṣírí ṣògbó ṣe rí nìyẹn ẹ̀ máa bí tó lọ sà. ẹ ṣe gan ni kọba Elédùmarè kó bá foríjì mọ̀lẹ́bí náà ọ̀rọ̀ Nàìjíríà mo máa ń sọ pé ẹnì kan ló mọ̀ tó o bá ti kùn ẹ́ ìwọ ṣáà máa gbàdúrà pé kó má kùn ẹ́ torí tó bá kùn ẹ́ kò ní ṣe explain mo kẹ́hìn tẹ́ wà lórí ètò pẹ̀lú wa lẹ́yìn ilé a lọ sórí átíkù Káyọ̀dé Mọ̀lá ká tó máa bá program yẹn nìṣó ẹ bá gbóhùn sókè bàbá wa tó ṣẹ̀ tó pè wọlé. àgbọ̀yìn tẹ́yìn bá ń gbọ́ wa o. ẹ kálẹ́ Mr. Koiki. ok ó ṣe clear nísìn àgbọ̀yìn nísìn. ẹ pàtàkì àwàdí ẹsẹ. mo kàn sí kémi náà sáré dá sí àwọn pọ́ìntì tẹ̀sí yìí wọ̀nyẹn. firstly lórí olókun àwọn tó ń sọ̀rọ̀ nípa olókun ẹ bá find those people are not really in support of Yoruba nation. They are just a religion people. Okay. And this movement is not concerning religion. Okay. Ṣé symbol church náà fẹ́ kàn gbé sí ni àbí symbol mosque náà fẹ́ kàn gbé sí? This is symbol Yoruba. Yoruba là ń sọ̀rọ̀ nípa èyí. So symbol Yoruba nìyẹn. Okay. So ìyẹn lọ fún orí olókun. Nípa Arabic tí wọ́n kọ sí orí náírà. Tẹ̀rí Arabic yẹn látàyè Babangida ni agenda fún Islamic nation ti wà tí Babangida sọ millions of dollars sí Saudi Arabia. So agenda yẹn ti wà tipẹ́tipẹ́ pé wọ́n fẹ́ sọ Nàìjíríà di Islamic nation. Okay. That agenda is going on underground up to date. Tinubu ò lè rí gọ́ọ̀mẹ̀ntì kankan ṣe bó ṣe wà yẹn. Àwọn Boko Haram ti bẹ̀rẹ̀ operation padà wọ́n máa kidnap kékeré sí ní eléyìí o mo rí pé ẹwà emotion kan ẹ máa ẹ take it easy so ẹ máa ṣe sùúrù. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni wọ́n máa fi gbogbo terrorist attack wọ̀nyí wọ́n máa fi stop gọ́ọ̀mẹ̀ntì ẹ̀gàn gidi. Ó kàn ṣe wá láàánú fún bàbá tó wà victim yìí bó fún wọn 60 million yẹn gan wọn lè release àwọn ọmọ yẹn. Àwọn tí ọmọ school tán kó nígbà yẹn àwọn Chibok girls bẹ́ẹ̀ni ìkan tẹ̀tí fẹ́ wọn tó ti bímọ bí méjì fún kan náà wọn ní ìṣàìbù yẹn tẹ̀tí ló ti dọ́lọ́mọ méjì pẹ̀lú wọn bẹ́ẹ̀. So wọ́n tún ti bẹ̀rẹ̀ padà wọ́n ṣe lọ kó àwọn ọmọkùnrin tó jẹ́ pé àwọn ọmọbìnrin náà lọ kó reason ẹ̀ síbẹ̀ yìí náà ti ń sọ pé Ọlọ́run ló mọ̀ nǹkan tó ń fi wọ́n ṣe nùgbò yẹn wọ́n ṣe lọ kó àwọn ọmọkùnrin wọ́n tún ti bẹ̀rẹ̀ padà. That plan wọ́n fi ń destroy government kẹba ayọ̀ Ọbásanjọ́ náà wọ́n fi disturb ayé Jonathan ayé Buhari ó lọlẹ̀ díẹ̀. So they are start again. So it's a strategy to destabilize Tinubu's government. So the Islamic agenda yẹn ṣe ń lọ underground tó ń ṣe lọ gidi. Okay. Torí ẹ̀ ló jẹ́ kọ́ brother wa tó sọ̀rọ̀ tán yẹn ó sọ pé Arabic èmi lọ school north so Arabic yẹn they are good at it so they have that agenda to Islamic Nigeria as a whole to become Islamic nation. Wọ́n ní agenda yẹn tó ń lọ underground so ara gbogbo ẹ̀ ní gbogbo ilé tó ń kọ Arabic wọn sórí owó wa. So the best thing ní kárára gba Yorùbá nation àwọn Christianity kan sì ń sọ èmi náà I'm a Christian so kọ́mọ́ máa fi brother wa yẹn sọ lẹ́ẹ̀kan yẹn ó ní pé the fact that you have PhD does not mean you are educated but you may be educated and not be exposed. Wọ́n ti fi Christianity àti Muslim Islamic bo ọ̀pọ̀lọpọ̀ lójú tó jẹ́ pé wọ́n lè reason beyond that level. Religion is a different thing entirely.
Yoruba nation is a different thing entirely. Okay. So kí ni flag yìí ní ṣe pẹ̀lú ẹ̀sìn Christian àbí ó ní ṣe pẹ̀lú ẹ̀sìn Sunday kan gbé flag sínú church yìí àbí wọ́n lè kàn gbé sínú mosque yìí ni. Ìwọ tó bá ní flag di church yẹn àbí sáńbọ̀ di church yẹn ní kò gbé orí olókun sílẹ̀ náà. Tí o bá ṣe pé illiterate kí ni olórí olókun ní ṣe pẹ̀lú nǹkan tó ń lọ à ń sọ̀rọ̀ Yorùbá pé kò ṣe símbọ̀ ní fún wa ni. Ẹ jẹ́ sáré kí àwọn tó ti darapọ̀ mọ́ wa torí pé a gbọ́dọ̀ máa recognize gbogbo yín especially in the bank comment. Máa kọ́kọ́ lọ sọ́dọ̀ brother mi èyí tán tó sìn lára àwọn mídíà wa nílé kọ́bẹ̀ Elédùmarè kó bá wọn wà pẹ̀lẹ́ ìtẹ̀ wà nílé. It is not easy to be doing this kind of work as a media. The threat ládùúgbò, politicians are not threatening wọn and all that. Ọlọ́run bá ń bá wa pẹ̀lú yín. Mo kí bàbá mi Waris Jinadu. Lot of comments there. Let me pick some of them. Mr. Lawale Alabini, irrelevant excuses for the people talking about Ori Olokun. Waris Jinadu Egbomini Babawani, Arabic Naira, symbol of Usman Dan Fodio Caliphate, promises for colonization of Yoruba land, the Virgin land. They went further to say most of the old coins, and currency has head image of it. What to support British pence, coins only ori queen lórí, and I guess I do have don't I take the new one so about £1 yìí nísìn so ẹmọ pàwọ́ máa ń sọ̀rọ̀ pẹ̀lẹ́rì nílùú yìí ni tẹ́ bá rí orí queen lélẹ̀ tẹ́ bá wo kámẹ́rà dáadáa ó ṣò báyìí nísìn ẹ̀yìn tẹ́ wà níbàyìí ṣe rí pé orí queen yẹn nísìn orí king la máa fi síbẹ̀ so ẹ̀yin tẹ́ ń wo bíbá iná ṣe rí bẹ́ẹ̀ so kí là ń wá concern àmọ́ pé monarchy system làwọn ń lò nílùú yìí òun lélẹ̀ tẹ́ ń rí so again fẹ́yìn tẹ́ wà níbẹ̀ mọ̀ pé kò ṣó mi bẹ́ẹ̀ dáadáa and that's it from there so £1 yìí nísìn right £1 tẹ́ ń rí £1 lélẹ̀ ọ̀lànìpẹ̀kun ìdí tí nǹkan ṣe ń wọ́n Nàìjíríà ká tó tẹ̀síwájú Mr. Saheed ẹni afẹ́ ẹ káàbọ̀ sórí ètò ìdí tí nǹkan ṣe ń wọ́n ní Nàìjíríà a produce ṣìngbáń ṣùwárí £1 yìí dóòdùn ó heavy lọ́wọ́ èyí tó máa fún mi ní Nàìjíríà lélẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ díẹ̀ with 80 naira because owó ti di 1,800 irọ́ o mo need another 300 lé lórí o lẹ́nìí tí bá sẹ́ndì £1 sí ẹ mo kí ya mi Tóyìn Akínlóyè ẹ káàbọ̀ mà Empress mo kí yín ẹ káàbọ̀ bẹ́ ṣe ń wọlé ẹ bá máa pín ètò yìí ó wà important Grandma Felicia Àjàgbé ẹlòmíì ò mọ̀ pé mo wà live ẹlòmíì ò gba notification ẹ bá máa pín bàbá Nurudeen Abdulsalam wọ́n ní well done Mr. Koiki I love that ṣe rí owó yìí lóòótọ́ ohun mi kì í fún púpọ̀ nu yín kì í máa sẹ́ndì pound sterling okay but £1 tẹ́ ń rí one head is better than 3 now èyí tán tó sìn owó tẹ̀ ń wo £1 yìí £1 lélẹ̀ báyìí ṣẹ́rí dáadáa báyìí fi gbé wọn kámẹ́rà yẹn £1 tẹ̀ ń rí ó máa fún mi ní 1,800 naira ní Nigerian money lénìí kí ló dé tó ṣe ń rí bẹ́ẹ̀ kí ló dé tí owó ìṣe ní tó ṣe ń wà devalue is because Nigeria for 63 years a ní crude oil lóòótọ́ but Vaseline tí mo fi máa ń pẹ̀tẹ̀ ẹ máa wò pé kí ló ti máa fi ń pẹ̀tẹ̀ torí kó má bàa bẹ́ẹ̀ ni tó bá ti bẹ́ baba problem ni so better kó wà moisture so ìyẹn la ṣe máa ń lò mo dẹ̀ ti bad habit ni kò jẹ́ kí n máa lò lórí screen but family ni gbogbo wa so kò sí nǹkan tí a fi ń bò ní bíbà so èmi ò dẹ̀ ń ṣe gaima ló máa pretend nǹkan tó lè ṣe lọ́wọ́ náà lè ṣe ṣe hàn pé Nàìjíríà ló ní crude oil ara crude oil lọ ti ń yọ ilé tó bá jẹ́ pé lè nìkan là ń produce tó yẹ pé àwa ń tà ní 1,800 naira in millions of it a máa crush owó ìlú yìí as at 1980 owó ìlú yìí pẹ̀lú owó Nàìjíríà 1-to-1 lọ sọ fún wa ìyẹn ni wọ́n ṣe máa ń value Nigerians tó bá dé abroad ẹnu ọ̀nà lọ ti ń lu visa tó bá ti dé báyìí wàá gún passport ẹ̀ fún wọn welcome because mọ̀ pé as a Nigerians ò ń gbé owó bọ̀ láti wá náà ni nígbà yẹn nìyẹn nísìn visa ó ti di òye ẹ̀yin tẹ̀sẹ̀ ń dẹ̀ ṣe sùúrù púpọ̀ so
One US coin has an head image as well. So eye ma tan wa, ẹ̀gbọ́n mi triple R is so painful that things are happening, but it's unfortunate that ordinary people can't do anything. Bàbá tó pọ̀ mọ́ ẹ̀ nísìn, ẹ̀gbọ́n kan tí brother rẹ̀ sọ, ó tẹ̀ fi bẹ́tà kọ́ pọ̀ mọ́ kí bàbá sì lè tọ́jú àwọn tó kù. Irú life wo nìyẹn? You know, brother mi tó dẹ̀ pé sọ pé Koiki, ó jẹ́ má stress ara too much. Wọ́n máa kidnap àwọn èèyàn rẹpẹtẹ. Wọ́n kọ́ wà too much emotion ni. So jọ́ máa bá program ẹ lọ. You know, it's just painful that, you know, kí káwa máa wò pé àwa náà lọ́mọbìnrin nínú ilé. Káwa náà jí gbé. You know, àwọn èèyàn máa ń sọnù ní London, Ọlọ́run jẹ́ káwọn máa sọnù. But it's just very, very painful, but it is what it is. Àti fẹ́ wọ 11 o'clock ní London, àyìn ti fẹ́ wọ midnight lọ́dọ̀ yín lọ. Bàbá Olúwatóla Adébánjọ ní God will continue to protect you and your family, my great brother, Yoruba Nation. Now, thank you so much. Bàbá mi Saheed Ẹni Afẹ́ni, I wish people can understand Mr. Kọ́lọ́n jẹ́ kọ́lé understand. Ṣé rí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn? Wọ́n ní understand o, kò ń ṣe pé wọ́n ti ṣe spiritual connotation oríṣiríṣi sílẹ̀ Yorùbá gan. Ẹ mọ̀ kọ́rọ̀ tí mo ń sọ lóòótọ́ ẹ kó make sense àwọn èèyàn pé bọ̀bọ̀ yìí bórí ọ̀bá tẹ̀ pé gan. Ó ń ṣàlàyé àwọn kankan fún wa. Àwa la ní crude oil. Bí ẹ̀ mọ̀ nǹkan tó rí bí ẹ̀ torí pé ẹ̀ kí n rí ibi tí máa ń lọ ẹ̀ kí n máa ń lò báyìí ni. Nítorí bó ṣe rí leléyìí ó dàbí ìgbà tí yàn lo Vaseline ni. Crude oil ni òun ni crude oil ni wọ́n kọ̀ pò ó wọ́n extract tó máa yọ kúrò lára ẹ̀ ó dẹ̀ délé crude oil ṣe mọ̀ pé nílùú yìí is about £1. So £1 ni mo ra látẹ̀tí jù bẹ́ẹ̀ lọ. Mo lè check ẹ̀ lórí Asda quickly. Èlò ló ń ta lip balm èlò ni wọ́n ń ta Google máa sọ fún mi nísìnyí. So mo fi sọ ti Vaseline kọ́ ẹ̀ pé Vaseline tún máa ń ní àwọn hair prices. I'm right. Ọmọ wọn ti wọ́n díẹ̀ náà ṣe mọ̀ pé £1.25 ló ń tà. So that means pé mo tún ní di 25p láti fi kún ilé. Now tó bá jẹ́ pé àwa là ń produce kìíní mo kí ìyá mi lẹ́ẹ̀kan sí ẹ káàbọ̀ sórí ètò ẹ káàbọ̀ mà. Àwọn ọmọ yẹn fẹ́ yọ mí lẹ́nu wọ́n fi wá sọ́dọ̀ yín lé ní mo busy àwọn òbí alọ́la lágbára Ọlọ́run. Ṣé mọ̀ pé tó bá jẹ́ pé okay since tí mo wà lórí software ó tó jẹ́ mẹ́ta tàti show yín ní background nǹkan kan kọ́lọ̀ ń jẹ́ kí laptop mi kí wọ́n lè rí ṣe tó bá ti rí ṣe I will have no other option than to start looking to buy another one. So Vaseline yẹn lélẹ́yìí tẹ̀ ń rí yẹn nísìn ẹ̀yin tẹ̀ wà lórí program ẹ̀pọ̀ tó jẹ́ mẹ́ta tàti show yín láwọn kan bẹ́ẹ̀ yẹn. So ẹ jẹ́ kí n add a camera mi. I need a camera. Mo ní camera mi wà. Ẹ jẹ́ kí n add the video capture. New one. Okay. So mo wá reduce ẹ̀. Ẹ̀kọ́ ti tójọ́ mẹ́ta. Ǹjẹ́ gbàtẹ́ pa ṣe program tí ẹ máa rí bàtà rẹ̀ ní káwọn èèyàn support ká lè rí gbogbo kíní kó lè ẹ wo Vaseline yẹn nísìn tí mo fi wọ̀nyí easy mo kí ẹ dáadáa ẹ̀gbọ́n mi àtàtà. So Vaseline tẹ́ ẹ̀ ń wò nísìn ẹ̀yìn ò lè rí ẹ má bínú ẹ̀ tẹ́ wà ní bíbá but ẹ bá wà lórí Koikimedia ẹ lè rí. It is £1.25 ni wọ́n ń tà ní London. Now tó bá ẹ̀hún kan tó bá pẹ́ Nàìjíríà ló ń produce ẹ̀ ká tẹ̀ ṣírò pé £1. Now mo dẹ̀ ń sọ fún yín pé £1 is 1,500 at average. Tó bá jẹ́ pé ní gbogbo local government Nàìjíríà ní gbogbo local government 776 ní àbẹ̀. Tó bá yẹ pé nǹkan tọkàn ní ká máa produce lélẹ̀ nìkan ṣé volume ò jáde dáadáa tó ni wọ́n ní volume mi ò jáde dáadáa ok bàbá mi fab wọ́n ní volume ò jáde mo kí easy. Tó bá jẹ́ pé eléyìí nìkan la kàn ń produce nínú Nàìjíríà tó bá jẹ́ pé eléyìí nìkan la kàn ń produce ní gbogbo Nàìjíríà kọ́ má tẹ̀ ṣe kan gbogbo crude oil yẹn kọ́ tẹ̀ máa produce eléyìí ẹ̀mọ yẹn tó máa fún wa it will generate a lot. Ẹnu àwọn tó wà lórí Koiki ẹ mọ̀ pé YouTube méjì là ń operate so torí fóònù yẹn wà okay but I had to put mine with a subwoofer tí bá dẹ̀ connect the other kinní mi pẹ̀lú ẹni sí àwọn ọmọ tó náwọn ọ̀gbọ́n ni mo ní one bad
microphone ẹ jẹ́ kí n mọ̀ especially àwọn tó máa ń wà lórí mixella so ẹ fún mi ní update tó bá clear dáadáa nísìnyí mo ti connect bambambam roda mic mi so ẹ̀yin tẹ́lẹ̀ wà lórí mixella mo gbọ́dọ̀ make sure páwọn náà wọ́n balance so tí volume yẹn bá ṣì ń jáde dáadáa ẹ jẹ́ kí n mọ̀ Mr. Ogunmola comment bambi ni the sad situation in Nigeria is every day so mo ti increase mo ti add ilé mọ̀ so tó bá pick up ẹ jẹ́ kí n mọ̀ so this is the reason why ta sọ pé ìlú burúkú yìí ó kàn ti fi tiẹ̀ kó bá gbogbo wa ni gbogbo yóò lazy eléyìí nísìnyí wọ́n lè train everybody kódà kọ́kọ́ ní kí wọ́n máa package ẹ̀ o máa fi sellotape tẹ́pẹ̀ kíyàn kan drive ẹ̀ ẹ gbé lọ sí port kíyàn kan offload ẹ̀ ká ship ẹ̀ lọ sí abroad because we will be making money mo kí bàbá Theophilus Akétúndé but unfortunately okay bishop ti bá mi break it down only £1.25 is 2,300 naira. Hey, imagine if we are selling this alone. So okay gbogbo volume yẹn wà okay it's too low your volume ìtẹ̀ wà lórí fóònù báyìí ní ó lókè ìgbọ́dọ̀ mi bí iwájú mi lẹ́yìn wà kó gbọ́dọ̀ ló fẹ́yìn náà no sound kẹ̀ okay problem okay as this ní no sound wà ń bẹ̀ ẹ̀yin tẹ̀ wà ní backup WD àwọn tó wà lórí software ló ń sọ pé no sound ẹ refresh sound wà ń bẹ̀ wàrí jùlọ dùn mọ́ kí n sà sound wà ń bẹ̀ ní kò ń ṣe ìtẹ̀wà lórí fóònù àwọn tó wà lórí software ló sọ pé àwọn ọ̀gbọ́n kankan ẹ̀rọ àkọ́yìn tẹ̀wà Nàìjíríà yes I can hear you but I tuned the volume to 100 wow 100 long bí a kẹ́ restart the system 10 low you got to add the extra mic so yes so there shouldn't be any problem so anyway we just have to move on because if not no sound yelamawa forever so but what I'm trying to just explain is that the country has messed us up okay now I can even show since the most show background ministry so ẹrántí ẹ bá wa fowó sínú Ko-fi wa ẹ fowó sórí GoFundMe we have a lot of platforms that we need to raise money so àwọn tí mo náà kidnap yẹn bàbá yẹn àtàwọn ọmọ ẹ àwọn lélẹ̀ it's very painful you know extremely painful but ẹ̀gbọ́n mi tó pè tán ní Koiki wọn má jẹ́ kí yẹn kó fún ẹ ní bàbá yẹn lélẹ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ so I'm gonna move swiftly now to Kayode Mola mo fẹ́ ka article because mo lè ti ṣe almost 2 hours so that means I'm running out of time mo lè fẹ́ kí program mi kó ju 3 hours lọ ìyàwó mi tẹ̀ ń bí mi lánàá pé balẹ̀ mi jẹ́ ni máa try kẹ́ máa ṣe àwọn short video ó mi kí n máa ṣe short video but ìnà mọ̀ pé program táwọn máa ń ṣe kò síbi ṣe fẹ́ ṣe though mo lè máa ṣe àwọn yẹn in a short 20-30 minutes èyí tán tó sì ní our politicians are not ready to generate or invest in location 9 called Nigeria. They rather go to Dubai to invest. One of them is ranting on social media. Ìyẹn kìíní nìyẹn Dino ó dẹ̀ ti náwó politics kan lóun fi lówó so kí ni gbogbo wọn complain fún so ẹ jẹ́ ká close the lip balm yìí kò mọ̀ fi open too much stuff kò má stress the system yẹn so ẹ jẹ́ ká lọ ka article Kayode Mola lára àwọn brother wa nínú Yorùbá Nation. There are some few points to raise tí mo fẹ́ really look into. So now that I'm not picking calls, mo lè tan Instagram mi ti Olayomi Koiki. So for now, ẹ jẹ́ má pè wọlé for now. So ká fi article yẹn. It's important that we read it because ìyẹn máa fún wa ní clear guide lórí ọ̀rọ̀ Yorùbá Nation tá gbé dání. So kò fi start Instagram mi náà. Since nobody's calling for now. Then at least èwo ló ń dún kẹ̀mbẹ́ yẹn nǹkan kan máa dùn ìyá ṣòròǹgà máa dùn sí bíbá yìí so ẹ jẹ́ ká start eléyìí náà so yeah that's it so at least we have all the platforms set now ẹ jẹ́ ká lọ sórí Facebook ẹ jẹ́ now mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa we are doing very well again. I've just received the YouTube for the month of again close as much of this so that come out too stress lórí system because laptop eléyìí strong lọ títí
So once again, Koikimedia has done very well. Though I make owo, but we are getting to people. More people are subscribing to me. Ìyá mi Tóyìn Àtúnbí sọ pé Dangote is starting production of oil and gas now. Ó máa reduce the so máa reduce the pump fuel ní Nigeria. A máa wò bí ó máa reduce it. Dangote is a private business, but we will see whether that will reduce it or not. So your channel got 145,332 views. Even though 178 more people subscribe to Koikimedia, but I'm losing 292 people. Normally, I have about 22.2K watch time. We have 145,000 people. So, Tibawo chat me anything. Ní June, no, because sometimes it depends on what is happening around as well. So December 2022, we pick. Then the last time we picked was June. So something must be happening in June. So T to chat and feel okay. Or drop there in December because no activities was happening. So October or peak because I believe there was a lot of activities that happened in October. I read to depend the relationship program see. Matter. So mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń wò wá níbo lẹ ti ń wò wá gangan audience mi, like I always say, ẹ̀yin tẹ́ wà Nigeria lẹ ń wò wá. I cannot appreciate you less. You know, it costs arms and leg. Ẹ rí pé the top geographical area ní December, this is the email tó send sí mi lélẹ̀. So ẹ rí nísìn pé email ní lélẹ̀. Ẹ má bínú ẹ̀ tẹ́ wà ní bíbá ẹ lè rí gbogbo tí mo fi hàn. So àfi tẹ́ bá lọ sórí Koikimedia gangan. 178 subscriber. I have 1.3 million minute watch. So again, it's still a lot of work needs to be done to reach my target of more Nigerians, especially our youth, àwọn ọ̀dọ́. Ọkùnrin náà ló ṣì ń wò wá tó pọ̀ jù 71.4%. The female is 28.6%. After Nigeria, US ni wọ́n ti ń wò mí tó pọ̀ jù. Mo ṣí orí adé fún gbogbo ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, ẹ ṣé gan, ẹ kú àdúrótì. Mr. Koiki, I want to say our people in Nigeria don't know the difference between education, wisdom, and exposure. Kò ń ṣẹjọ́ wọn náà, so I lè blame wọn too much. You know, exposure is a very, very important thing, you know, but not a lot of people have the exposure. Nísìn láṣẹ làwọn èèyàn ṣe ń really understand, especially irú àwọn tẹ́ pé we keep showing you things. Ntí Koiki show it. Tẹ́ bá wo London Street, ẹ rí pé bó ṣe kéré. Ṣé gbogbo London náà tó máa ń sọ náà ni gbogbo ẹ̀ ṣe wá rí wúrùnwúrùn báyìí tó kéré báyìí, but they are planning, you know, one more time tí bọ́ọ̀sì máa lọ, one more time tí kan máa dé, ìkan bá sáré ju rẹ̀ lọ máa slow down fún all these things, you know. So UK náà mo ṣe bá yín ẹ̀yin tẹ́ wà ní UK, ẹ̀yin náà ẹ̀ ń wò wá dáadáa, ní Canada náà ẹ̀ ń wò wá dáadáa. So again, ẹ rí pé 13 to 17 years 0.1% ló ń wò wá. 18 to 24 ó rà ń pò lọ sókè ní December because ẹ mọ̀ pé mo sọ fún yín pé ní November it was 2.7, so ní December ó ti di 3%. So we went with about some percentage more. We need to do more. So the target is mo fẹ́ wo ibi tó máa dé ní December ọdún yìí lágbára Ọlọ́run, because before last year November it was 2.7, but December ni à ń wò lọ́wọ́lọ́wọ́ nísìnyí. Chart December lele Koikimedia. Here's how your channel did last month, you know. So adúpẹ́ fọ́lọ́run pé we are still trying our best, and we hope that we can do more to reach more people. But to reach more people needs a lot of work, back to back. You know, I gotta make sure pé àwọn ènìyàn kan lè gbọ́ wa. The plan is, hopefully, if we have the resources, you know, we can continue to distribute, you know, little things that we need the internet. Gbogbo àwọn videos mi tí mo ti ṣe sẹ́yìn, àwọn audios mi, we want to give people for free. But Tibana, I want to give people for free. Somebody has to pay for it. So that is the plan I planned, but we see how it goes. You know, others of me pé Mr. Koiki tẹ́ bá máa fáwọn èèyàn ní USB ẹ lọ́kẹ̀ because wá format gbogbo tẹ́ bá fún Nàìjíríà. Mo tẹ ọ̀rọ̀ bẹ́ẹ̀ rárá, wọ́n ní mo gbọ́dọ̀ lọ́kẹ̀ because they will flash everything. Wọ́n máa yọ tèmi kúrò, wá gbé tiwọn sórí ẹ̀, wọ́n lọ máa gbé pọ́ùn sórí ẹ̀, pọ́ùn lọ́mọ máa wò nínú ilé.
So 18 to 24 years old, the number is still very low. I'm not happy with it at all. I don't know why. You know what's going on. The video at Zazule Longbo. 25 to 34, 12.2%. 33 to 44, 22.6%. 45 to 54 years old, 23.3%. 55 to 64 years old, àwọn ìyá yẹn àwọn yẹn ti confam pé kò sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà. Ṣé rí ẹni tó bá ṣì wà ní age bracket 55 to 64 ẹ̀yin ọ̀dọ́ tó bá ṣì ń sọ Nàìjíríà, mo fi sọ pé kẹ́ lẹ̀ wọ́n ló kò pa, kẹ́ má sọ pé violent ni bọ̀bọ̀ yìí. Ẹni tó ń wà ní age bracket 55 to 64 tó dẹ̀ ń sọ fún yín pé Nàìjíríà máa da ọmọ ìrọ̀lọ́pàá fún yín. Ṣé wá rẹ́ni tó tún wà ní 65 plus tó wà labroad tó padà lọ sílé tó dẹ̀ ń sọ fún yín pé Nàìjíríà máa da, èèyàn bẹ́ẹ̀ ẹ be careful pẹ̀lú wọn. Tó bá ń fún yín lówó gan lẹ́yìn kẹ́kọ̀ọ́ gbọ́ owó yẹn kẹ́ máa tutọ́ sí wọn lẹ́yìn. Ìyàwó èrè ó jókòó sí abroad ó sọ fún mi pé Nàìjíríà máa da. Ẹ mú mi wá sí London náà kẹ́yìn padà wá sí Nàìjíríà. So bó ṣe jẹ́ nìyẹn. Lẹ́yìn yẹn gbogbo ẹni tó bá wá ní àwọn tó wà ní so chat yẹn lè lé iṣẹ́ tí rí nísìn dáadáa. So mo dúpẹ́ fọlọ́run pé we are doing our best but we can still do more. How do we do more? Mukama Awoniyi, it is entirely up to our people. Ẹni tẹ́ wà ń lé mo mọ̀ pé ẹ fẹ́ help but ẹ ní means yẹn, you know, and there's not much you can do. Ìtẹ́ ilé ṣe fẹ́ mi tẹ́ bá ń gbọ́ mi ibi tẹ́ bá fi pé ọ̀rọ̀ tí bọ̀bọ̀ yìí sọ kò make sense ẹ screen record ẹ̀. Ẹ̀yin mọ bó ṣe ń ṣe gbogbo kinní yẹn, you guys are very good. Ẹ̀yin obìnrin àtọkùnrin ẹ screen record that little part ẹ send ẹ sáwọn ọ̀rẹ́ yín ẹ share ẹ record ibi tá a bá ti ń sọ̀rọ̀ by audio ẹ forward ẹ ìtẹ́ lè ṣe fáwọn nìyẹn. Ẹ̀yin ò ní láti fún wa lówó but àwọn diaspora tó ní that little resources ẹ fún wa lówó yẹn ká fi ṣe mọ́. So bó ṣe jẹ́ nìyẹn. So that is my track record again for December. Thank you so much to the Koikimedia. I'm just saying this for the Musharilale, so I've been so busy throughout the day. So that is where we are. I'm going to close that now. Now, ẹ jẹ́ ká lọ mú ọ̀rọ̀ Káyọ̀dé Mọ̀lá tí mo fẹ́ sọ ọmọ yẹn gangan ní èmi kátìkù yẹn mo wá fẹ́ kà sẹ́yìn náà létí kájọgbọ́. Ṣé rí ilé ayé tó ń lọ lọ́wọ́ nísìn, there's a lot happening. Can we talk about the road tax in the UK and money collected by Agbero in Nigeria? Agbero ń jẹ owó ta owó yẹn wọn ò dẹ̀ jẹ́ kó dọ́dọ̀ government. Brother mi tí mo rí ní ọ̀sán yìí, he said the same thing. Àwọn ṣẹ̀dí láti Nàìjíríà ni wọ́n lọ holiday. Wọ́n ní àwọn tó ń gbọ́ owó orí ìta owó yẹn pọ̀ gan, so wọ́n lè ra lé, wọ́n lè ra hotel, wọ́n lè lọ́bìnrin, wọ́n lè ràn yàn lọ Mẹ́kà, wọ́n lè ra mọ́tò fún yàn, but owó yẹn kò dọ́dọ̀ jọba, and that means that ní rí production of system tó ń ṣiṣẹ́ bí bẹ́ẹ̀ ṣe máa ń rí ní London tí bá wà lórí bus. I did a lot of videos and tó bá ti wẹ̀ lọ wò ní ọ̀sán ẹ̀rí gbogbo yàtọ̀ tó wà. So let's come back to Káyọ̀dé Mọ̀lá. Mo post ẹ̀ sínú ìyàwó lélẹ̀, yes. So I'm going to read everything, then I'll come back and do an explanation or analysis around it. So it might take just a few minutes. Òyìnbó ni máa fi ka gbogbo ẹ̀, mo gbọ́ Yorùbá tí mo fẹ́ fi kà, so am I expecting fi Yorùbá kà? Mo sorry, so mo ní ṣáyàn gbé for it. So Yorùbá kọ́ ni máa fi kà, English ni máa fi kà. So let's go. Káyọ̀dé Mọ̀lá is a brother that lives here in the UK, doing very well, very passionate about Yoruba nation. It goes like this. Ṣé audio yẹn ṣì sound? So again to ṣe check again. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lórí Koikimedia YouTube. Ṣé audio mi ṣé ó sound? Ṣé ń gbọ́ mi dáa? Ẹ bá ń gbọ́ wa ẹ kọ bá mi fi sínú comment section. Sórí kò dá kákọ̀ máa sọ̀rọ̀. Sórí tí n bá ti gbórí sí screen mo ní rí yín mọ́. So all right. I hope it's still okay. So let me just close this so that I can manage too much stuff. Don't run because I'm on my slow system. So tẹ́ bá ṣe ń gbọ́ mi, no, ẹ̀yin tẹ́ Mr. Lawale ẹ̀yin tẹ́ section yẹn kọ YouTube méjì ni mò ń lò. Tí bá ti sọ pé Koikimedia, that means pé not the WD. WD yẹn ni backup channel wa. Ìyá mi Comfort Ológunjà wọ́n ní the sound is okay, so I'll go ahead now. Ẹ ṣé gan ni, ẹ kú jókòó gbogbo wa.
bear with us. We are good at time. No more time here. 2 hours 14 minutes latilo. So we were done in 3 hours. Hey, ìwà pẹ̀lú ẹ̀wà ìyá dáadáa. Am I can divert again? Muki. Let's go further. 13th of January 2024 by Kayode Emola. The title says Voice of Emancipation, Avoiding the Next World War. War, ogun. Ogun tó bá dẹ̀ ṣẹlẹ̀, ó máa make a lot of changes around the world. If the First and the Second World War has taught us anything, it is that it diminished some great countries and rises up emerging ones. Take, for instance, Germany and Italy were among the great powers in the 19th century and the 20th centuries. However, the two wars diminished their influence and raised an unknown US into a superpower nation that it currently enjoys today. So, just to buttress that quickly, nígbà kan rí US ò dàbí US báyìí. Àwọn náà ní agbára. Ogun ìjọ kan ló ṣẹlẹ̀ tí US náà di superpower. Àdúrà tèmi ni pé kógun tẹ̀ ṣẹlẹ̀ kí Nàìjíríà kó pín kí superpower míì náà tún dìde tó jẹ́ ọmọ Yorùbá. Ẹ ṣàmì sí. Let's go further. The UK itself that controls nearly UK ní agbára tó pọ̀ gan. Àti ṣe program yẹn àti sọ̀rọ̀ lórí 200 years ni wọ́n fi ń control oríṣiríṣi ìlú kí gbogbo ẹ̀ tó bọ́ mọ́ wọn lọ́wọ́. Nàìjíríà máa bọ́ mọ́ wọn lọ́wọ́ bọ́fẹ́ bọ́kọ̀ by peace or by war. Ìkànnì méjèèjì ni. The UK that controlled nearly a third of the world in the 20th century was not also spared. The onslaught of decimation during these wars, Oguni War, W-A-R, war, Ogun, Oishe World, world is W-O-R-L-D. Ìyẹn ni gbogbo àgbáyé tí bá ti ń sọ pé war, ẹ má mix òyìnbó yẹn papọ̀. Tó bẹ́ẹ̀ yẹn kà lẹ́ẹ̀kan sí. The UK that controlled nearly a third of the world in the 20th century was not spared. The onslaught of the dissemination during these wars. This is the reason why diplomacy is always preferred to warring. However, mo ń pariwo lójoojúmọ́, ẹni mo ń parọ́, ẹni mo ń jókòó sí London. When diplomacy fails, war becomes inevitable. Tẹ́ ẹ bá ti resolve gbogbo problem tẹ́ ẹ face diplomacy ẹ lọ prepare fogun. Ẹ níbọn, ẹ ládàá, tó bá ti dé òde náà nìyẹn. Wọ́n ń jagun lọ́wọ́lọ́wọ́, ogun ti wà lọ́wọ́ tó ń lọ lọ́wọ́ báyìí nísìn. Màá túbọ̀ yẹn kà. When diplomacy fails, war becomes inevitable. Ìbẹ̀rẹ̀ ogun la mọ̀, gbogbo yẹn story for the god láyé àtijọ́ nìyẹn. Ogun nísìn mò ń rí lórí tẹlifíṣàn bó ṣe ń bomb. Kódà missile guide wọ́n máa ń show ẹ̀ fún mi, mò ń rí lórí Twitter, mò ń rí lójoojúmọ́. Sky News ojoojúmọ́ ló ń show ogun. Al Jazeera, Vantage. Èmi ò tí ì ní resources yẹn láti máa show yín ní ogun yẹn ni. Ogun ń lọ lójoojúmọ́. So kíyàn kan máa sọ fún mi pé ìbẹ̀rẹ̀ ogun la mọ̀, àmọ̀ parí ẹ̀. Gbà tí diplomacy bá ti fail, ogun ló máa ṣẹlẹ̀. Tí a bá ti ṣe ọ̀rọ̀ Nàìjíríà kó jẹ́ kí diplomacy wà pẹ̀lú àwa tá à ń béèrè fún self-determination, ogun ló máa gbẹ̀yìn ẹ̀. Àṣírí mo gé fún yín. This is the reason why our world is now in a more precicious state now. With the breakdown of international relationship between the West and Russia. Russia àti West wọ́n wà loghead nísìn. Àsìkò tí a lè máa gbàdúrà pé kí àárín wọn kó má dán mọ́rán tí Nàìjíríà máa fi pín. Because tíjà bá bẹ̀rẹ̀ lénìí ní Nàìjíríà, Russia ò ní ever back America àti Russia àti UK. Tíjà bá bẹ̀rẹ̀, ẹ jẹ́ n bọ́ glasses mi. Tíjà bá bẹ̀rẹ̀ báyìí ní Nàìjíríà, wàláì tàláì, Russia ò ní back UK. Kódà wọ́n á máa veto wọn ní United Nations ni. Ẹ lọ́wọ́ tó ń lọ ní UN lọ́wọ́lọ́wọ́ nísìn, wọ́n jọ ń veto ara wọn ni.
agbára ń fi agbára kanra bó ṣe máa rí nìyẹn. So má gbàdúrà pé ká má rogun, àní ká gbàdúrà kí gbogbo ẹ̀ pààrọ̀ nílé ayé lọ́hùn kó fọ́tì Nàìjíríà náà sí wẹ́wẹ́. Ẹja continue. The reason why our world is now more precarious state now, with the breakdown of international relations between the West and the Russia, and the ongoing war between Israel and Palestine, there is only a fine line before an all-out of war breaks out in the world. In tó ń tọ́ láti ṣàlàyé bẹ́ẹ̀ ni pé ìwọ̀nba kékeré ló kù nísìn tí gbogbo ẹ̀ máa laná. UK ti lọ tọwọ́ bọ ṣọ̀bọ̀lọ̀ àti Amẹ́ríkà. Ẹ lọ wọ àwọn Yemeni lánàá, àwọn Houthis, over 2 million plus ló bọ́ sójú títì lánàá pé àwọn máa fi ara wọn sílẹ̀ fún anything. Ẹni máa kú, ẹni máa yè. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀. Ẹni máa kú, ẹni máa yè ni. 22,000 people have died in Palestine. Àwọn gbogbo wa láàrin, à ń ṣe bẹ́ẹ̀ tó rí. Èmi náà mójú kúrò, ìwọ náà mójú kúrò. Àwọn tó kú yẹn, ó rò pé àwọn pè Jésù nú wọn. Wọ́n pàná bí náà. Nígbà tí bọ́ǹbù bá wọnú ilé níbi tí èèyàn ti ń sùn tó ṣe gbàgà tó blow rí buff. Over 22,000 people have died in Palestine. Ẹ máa sọ fún mi pé Ọlọ́run já rógun. Ẹ fẹ́ rógun, ẹ dẹ̀ fi ṣe diplomacy. Ìrọ̀lẹ́ ń pa fúnra yín, ogun máa wọlé. Bẹ́ẹ̀ fẹ́ bá kọ̀. My mom doesn't like me saying this, but it's a fact. Mo dẹ̀ nífẹ̀ẹ́ ìyá mi gan. So let's go further. Bomokade. There is only a fine line. Think about in the fine line. Tètè amended before an all-out war breaks out in the world. If that happens, then there will be one beneficiary. Àwọn kan ló máa jàǹfààní ẹ̀. Your guess is as good as mine. Àwọn tó ń tàbọn ní gbogbo àgbáyé kò ní ní rí búrẹ́dì ra, ìbọn ló máa pọ̀ ní gbogbo àgbáyé. They will continue to produce. Ibi táwọn kan ti fẹ́ make owó nìyẹn. And that's why àtọ̀ṣe máa sọ pé ogun ò ṣe nǹkan tó dáa. Let's go further. Mo kàn fẹ́ ka ilé fún wa torí pé kò ń ṣe gbogbo ala máa ríro article báyìí. Màá tún ka again even though pé ó yẹ kí n ka straight ni without explanation, but bí ṣe ń kà mo gbọ́dọ̀ máa ṣe ìṣàlàyé kékeré because ẹlòmíì akọ́ máa gbọ́ ni kò ní understanding kan tá à ń kà. Pé lecture room dẹ̀ ní bíbá lecturer dẹ̀ láti ṣe sùúrù fún student because student ní ẹ̀ẹ́dá kọ̀ọ̀kan mọ̀. Ẹ̀yà fẹ́ Yorùbá nation orí social media. Yàrá máa kárò ilé lójoojúmọ́ ẹ wá jẹ́ kí irú brain tiwa báyìí àwa brain mi ṣiṣẹ́ beyond into ẹ̀ kó máa ṣiṣẹ́. Let's go further. Mo ń bọ̀. Màá sì tún kà tí mo ní ṣe explanation kankan mọ́. With our own situation in Yoruba land, farabalẹ̀ kó gbọ́ bíbáyìí. With our own situation in Yoruba land, the only thing we can do is to observe, event, and be ready to act quickly and decisively. Tó bá ní ó ti laná ní anywhere lágbàáyé, ó gbọ́dọ̀ laná ní Nàìjíríà. That's simple as it. Because ní tó bá ti mú kó laná, wọ́n ní time ti Nàìjíríà mọ̀. Ẹ rò pé Simon Ekpa stupid. Ó monitor. Ẹ rò pé Simon Ekpa is a reservist pẹ̀lú Finland. Gbogbo tóun monitor nìyẹn. Wọ́n calculate. Simon Ekpa òun support àwọn Israel kò support Palestine. Mo lè sọ gbogbo ẹni sọ níbí báyìí. Ó dẹ̀ nídìí because wọ́n need Israel kó fi back Biafra. Israel mo rí lórí Simon Ekpa page lálẹ́ nísìnyí. Ó post pé Israel ń condemn United Nations pé ẹ̀yin tẹ́ ẹ̀sìn kankan sí Christian tó ń pa ní Nàìjíríà lẹ́wọ̀n sọ lẹ́wọ̀n wò ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó ti di yam pẹ́pẹ́ skátàskátà. Pé Yoruba nation tá à ń ṣe rẹ̀ pọ̀rọ̀ social media ni. With our own situation in Yoruba land, the only thing we can do is to observe, event, and be ready to act quickly and decisively if an all-out world war were to break out. So in tí Káyọ̀dé mọ̀ lásán níbi wà ní pé tóògùn àgbáyé bá ti bẹ̀rẹ̀ pẹ́rẹ́, we must be ready to move. Kò sí àníyàn nìkan. A gbọ́dọ̀ tó máa jáde máa sọ̀rọ̀ social media. We shut everything down on the other side because at the end of the day, ogun máa ń change nǹkan ni. Ìyẹn la ṣe ń sọ pé freedom ń ṣe wọ́n rà ní Desco. Mo ò lè fi 1 billion gbogbo tí Ọ̀tẹ̀dọ́lá ń ṣe yẹn òun kó 1 billion fún Lagos State fún security. Ó ń protect the selfish interest business ẹ̀ ní Èkó ni. Òun ló mọ ẹni tó nílé Èkó náà kí lèmi nílé Èkó.
kò bá fọ́ kó fọ́, kò bá bàjẹ́ kó bàjẹ́, àárí build Ukraine ó dìgbà tíjà yẹn bá tán pátá. Gbogbo wa la ẹlòmíì sì máa lọ ṣiṣẹ́ ní Ukraine tẹ́ ẹ̀ bá pín Nàìjíríà torí wọ́n máa need electrician, wọ́n máa need plumber, gbogbo ilé tọ́wọ́ yẹn wọ́n máa tún kọ́ ẹ̀yẹn máa wọ̀n ìbọ̀jẹ̀ bí yẹn lọ ṣe freeze gbogbo owó Russia tó wà níta. Russia jẹ́ ìlú kan tó ní ẹ̀mí ni, ó yẹ kí Russia ti collapse ni. Owó Russia àti America gbẹ́sẹ̀ lé lọ́wọ́ báyìí, wọ́n ní owó yẹn làwọn máa fi rebuild Ukraine padà. Russia dẹ̀ sọ fún wọn pé kẹ́ tó rebuild Ukraine òun á damage gbogbo ẹ̀dẹ́lẹ̀. Kí lẹ rò pé Israel náà ṣe ní Palestine? Wọ́n fẹ́ flatten gbogbo ẹ̀dẹ́lẹ̀ ni. Tá bá wá flatten ẹ̀dẹ́lẹ̀, àwọn kan lọ́tún máa wá kó lọ síbẹ̀ kó wá rebuild ẹ̀. Ẹ̀yin ò mọ bó ṣe ń lọ. Ẹ rò pọ́dọ̀ onípàgárà lẹ ti ń wo program ni. Koikimedia ló ń pe bíbà máa ṣí ẹ̀mí yín kúrò lára Nàìjíríà. Wàá máa gbọ́ Nàìjíríà bá inú á máa bí ẹ. Don't okay. With our own situation, n tún kà lẹ́ǹkan sí. Mo kí ẹja kolóṣọlá ẹ̀gbọ́n mi. Ṣé gbogbo ẹ ti ń dán mọ́rán pẹ̀lú ọmọ wa? Ọlọ́run jẹ́ kó tètè rí bí kan wọ̀. With our own Yoruba land situation, the only thing tá lè ṣe òun ni pé káwa máa wò, ká dẹ̀ máa rẹ́dì, ká dẹ̀ gbáradì. Nítorí pé tí ogun àgbáyé bá ti break out, as it stand, Nigeria is very volatile. With the eastern Nigeria, àwọn ọmọ Biafra, wọ́n push Nigeria, wọ́n fẹ́ jẹ́ kí Nigeria overreact. In táwọn Biafra ń ṣe nìyẹn. Ọdún táwa yìí, ọdún ẹ̀san òun náà ló tún jẹ́. Tó bá mọ̀ lọ sórí astrology kó lọ wò yẹn. It shows that Nigeria is no longer viable commodity, and we Yoruba must not stand in the way of Nigeria being dissolved as our previous leaders have done. Màá ṣàlàyé ibẹ̀ yẹn fún yín. Kò ń ṣe kó di ọdún méjì ìgbà tó máa ṣẹlẹ̀ mo ò tí mọ̀ mo kàn but ogun ti ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Káwa kan wá dìde àwọn ọmọ àlè Yorùbá kan káwa máa ní àìtífẹ́ pín nísìnyí o. Gbogbo mistake táwọn Awólọ́wọ̀ ṣe yẹn àwọn gbọ́dọ̀ ṣe irú ẹ̀ mọ́ nísìn. Táwọn ọmọ Ìgbò bá ti gbàṣẹ fún Tinubu tó fọ orí ẹ̀ má gbọ́n tó ṣe gbogbo ẹ̀ fún, káwa máa sọ pé ó ti yá à ń lọlé. Tinubu ló kó rẹ̀ lọ tó ní ìdíbẹ̀ bẹ̀rẹ̀ kò sì díbẹ̀ bẹ̀rẹ̀. Ilẹ̀kẹ̀ ti já báyìí nísìn, ó ti já sí gbogbo títì everywhere. Bàbá kan lọ́nà kidnap ọmọ ẹ̀, wọ́n ti pọ̀ ọmọ ẹ̀ lẹ́nu nísìn 60 million wọ́n ò tí ì rí. So màá tún bẹ̀rẹ̀ kà. If the war, no, the Yoruba people must now be ever ready to leave Nigeria as the country, as it stands. Bó ṣe dúró lẹ́nìí, Nigeria its own is very volatile. Tó bá sọ pé nǹkan wà volatile nílẹ̀ Igbo, it is a no-go area. Tó bá bí ẹ̀dá ìwọ ṣeré lọ níjọ́ Monday, kò sọ pé ó ní gọ́vnà níbẹ̀ tó ní kò máa bọ̀ níjọ́ Monday. Ṣeré lọ sílẹ̀ Igbo níjọ́ Monday. Wọ́n ní sit at home náà ni. Àwọn àti gọ́vnà wọn lọ́jọ́ ń ta síra wọn. Gọ́vnà gan sit at home, if not Abuja ló ti máa operate. They are not joking, especially Nnamdi Kanu ṣì wà nínú custody. Owó weapon làwọn Biafra ń rà nísìnyí. Ẹ lọ gbọ́ fún Simon Ekpa, ó sọ program kò ṣe program kankan mọ́. A ní kẹ́ dáwó ká fi ra weapon lòun sọ̀rọ̀ rẹ̀ lójoojúmọ́ nísìnyí torí ó mọ̀ pé àwọn máa jáde lẹ́ni ẹni máa kó ẹni máa yé ni. But àwọn ò fẹ́ jà ẹ mọ̀ pé ọ̀lẹ la wa ibẹ̀ tí ni mo ti dẹ́rùn títí lórí social media. Àìtí ready tàbá ready àmọ́ tá máa ṣe. It shows that Nigeria is no longer viable commodity, and we Yoruba must not stand in the way of Nigeria being dissolved as the previous leaders have done. The Yoruba people must now be ever ready to leave Nigeria as the country may snap at any time, leaving countless of innocent lives stranded at the moment's notice. Kilamawashi, we must not let our guard down, as this is the time to prepare for the inevitable should the unexpected happen. Toguma Bele, agbọ́dọ̀ protecting not the city, because what pashe anybody like any. We must be ready to defend and protect those areas, especially gbogbo border. Wipe everybody down. Okwasun lobby shege intigbo won try láti avoid ni pé kó má pa wá tán la ṣe ń tètè pariwo nísìn
ẹni irọ́ là ń pa ọmọ kan ló ti pa lẹ́nìí nísìn nílọrin. Let's go further. I know a lot of people are very concerned that the self-determination struggle seems quiet. Gbogbo yín, hey, Mr. Koiki ó ti quiet, gbọ́n kankan mọ́ ẹlẹ́mìíràn ṣé ẹ ṣe Yorùbá nation? Àyìn imagine kí bàbá kan máa pè mí kó máa bí mi pé ṣáà ṣe Yorùbá nation. Èpè ní máa fún gbogbo yín, ẹ máa gbọ́n kan respect yín ni. Èmi jáde lójoojúmọ́ mò ń sọ ṣé ọ̀rọ̀ Tinubu ni mò ń sọ níbí báyìí. Ṣáà ṣe Yorùbá nation mọ́. Ṣé ẹ̀yin ò ṣe ọmọ Yorùbá? Ṣé tápà ní àbí núpé? Ṣé Fúlàní ni yín? Don't ask stupid questions. We are all Yorùbás. Àwọn tó ò ṣe Yorùbá nation, ẹ má tún máa bí àwa tí à ń ṣe pé ṣé ẹ ṣe Yorùbá nation mọ́, ṣé ègùn lẹ́yìn ni àbí tápà? Ẹ rò pé rọ́là ń pa àbí? No problem. Ogun ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tó bá ti dé náà nìyẹn. I know a lot of people are very concerned. Káyọ̀dé Mọ̀lá ló kọ átíkù yìí, mo ṣe máa kà á without explanation. I know a lot of people are very concerned that the self-determination struggle seems quiet because a Yoruba man is now the president of Nigeria. What I can say is that this is the best time to begin a lot of strategic work to make sure that we are not in any way disadvantaged. We must be ready to defend most of our people who are not able to defend themselves, either financially or otherwise. We should begin to organize ourselves into small and large formations, ensuring that everyone is rich, no matter where they are, and that we have the numeric strength to protect our territorial integrity. We may look at the war between Israel and Hamas as a distance away, but pẹ̀lú àwọn Houthis tó ń join lọ́wọ́lọ́wọ́ in the Hezbollah on the wings that are watching, Iran are ever ready to supply weapons, then there is every reason that this may just be the beginning of a much wider conflict than initially thought. The war is becoming much more expanding. With the US and the coalition of Operation Prosperity guiding striking Houthi targets in Yemen in the last 2 days, the stakes are very high. Èmi ò ní máa wá sọ tí àwọn èèyàn sọ ní ibi bá fún yín. Èmi follow wọn back to back. Mo ń ka statement wọn tó ń jáde, wọ́n kọ́ Arabic and translate láti lè mọ kí ni wọ́n sọ. Wọ́n deliver message padà fún America. Houthi náà máa respond àwọn Yemen. Wọ́n lè máa wà powerful to America, but wá dá damage burúkú sílẹ̀ ní gbogbo region yẹn. World War III ó ń súnmọ́ bọ̀. Máa sùn kó ní Koiki irọ́ ló ń pa tó bá dé òde náà nìyẹn. Àtẹni tó wà ní UK, àtẹni tó wà labroad, àtẹni tó wà láfíríkà, gbogbo ara máa jẹ breakfast. Ó kù díẹ̀ ni. With the US and the coalition of Operation Prosperity guiding striking Houthi targets in Yemen in the last 2 days, the stakes are now high for a much larger conflict than initially imagined. If an all-out war begins in that region, it will mean that there is an active war in the Middle East, likewise in Europe, that directly or indirectly involve the West. Only kankan tí máa ń bá mọ sí mi rà nínú store mo ní sọ láti December nísìn àríra nítorí pé there's a lot of problems that is happening around the world. Láti over December ni mo ti ń lọ sínú store back to back àríkìní ìra. With elections in Taiwan in holding very soon, having the possibility of causing China to react if it does not go their way. Ẹ̀yin ọmọ tó ń lọ ní Taiwan àbí? Election yẹn ṣe parí kò favour China. That means pé China dẹ̀ sọ pé òun máa attack Taiwan tó bá bí America dá kó intervene ogun bọ̀ sẹ́. Àfi tó bá settle diplomacy kéré àǹjọ̀nú ni wọ́n gbogbo wọn fẹ́ diplomacy ogun ló fẹ́ jà wọ́n fi fagbára wọn ra wọn kọ́dẹ̀ fagbára wọn ra wọn káwa fi pín Nàìjíríà torí ó máa affect Africa. With elections in Taiwan holding very soon and having the possibility of causing China to react, if it does goes their way, the stakes couldn't be much higher. We need to tread carefully so that bombs and ammunition don't become the next available item in the market instead of everyday goods. Flour àríra, eléyìí àríra. Mr. Olúwa sọ pé the whole world needed a powerful prayer in order to prevent the World War III. Tó bá yẹ pé àdúrà ló máa ṣe, I believe in àdúrà. Whilst all of these are ongoing, I will implore our Yoruba leaders
to be ever ready and vigilant, as this must be our opportunity to break free from Nigeria. If we are formidable enough, we don't need all these world events to aid the dissolution of Nigeria, as the country is too fragile to withstand any shock. In contrast, Nigeria tí wà fragile. Kí ni mo lè lò as fragile? In tó yẹ pé ẹlẹgẹ́ òun lọ̀rọ̀ Nigeria. Tẹ́ bá move báyìí nísìnyí gbogbo ẹ̀ máa dàwó ni. Bí Nigeria ṣe dúró báyìí nísìnyí, ó kọ̀ dúró bí ó kan ni. Tẹ́ bá fara gbá Nigeria nísìnyí, ìtorí pé àti fara gbá ni, but àwọn ọmọ Igbo ti ń fara gbá nísìnyí. Ṣé mọ̀ pé ní 4 years ago, Nigerian army máa ń threaten àwọn Biafra. Tó bá bí lágbájá, ṣé lágbájá ló ń jẹ́? Mo ní tó bá bí da kó threaten wọn ju bó ṣe yẹ lọ. Ẹ mọ tẹmọ nípa máa release. Wọ́n yọ díẹ̀díẹ̀ ni. Ẹ mọ̀ pé àwọn náà ní yọ tán because wọn ò ní fi gbogbo strategy wọn sórí social media. Tẹ́ bá rò pé fíìmù ló ń ṣe, tó bá bí ìwọ wọkọ̀ kó lọ sí south east níjọ́ Monday. Ìwọ wọkọ̀ láti south west kó sọ pé Koiki irọ́ ló ń pa. Gbé mọ́tò kó lọ sí south east kó ní orí ẹ̀ òpè. Wàá mú tó máa pàdé ẹ̀ lọ́nà. Gọ́vnà gan Abuja ló ti ń ṣèjọ́ Monday, kò lè gbé ní south east. However, if the world events such as the World War III would work in our favor in breaking away from Nigeria, so be it. Alora Tosin, mo kí ẹ bá ń kí wọn tó wà ní South Africa fi níyẹn bàbá, àdúrà máa gbà, mo kí bàbá, mo kí gbẹ̀yìn White Garment Church. Tó bá jẹ́ ogun World War III ló máa fi pín Nigeria náà, so be it. I care less. Ìlú òfò. Tinubu lè máa sùn kó kidnap bàbá kan, kí bàbá yẹn máa wá 60 million kó tó wá pọ̀ ọmọ ẹ̀ léni ní Nàìjíríà. Ìwọ wá sọ pé Nàìjíríà máa da, orí ẹ̀ gbálẹ̀. If the world events such as the World War III would work, we have just less than 20-something minutes. Ẹ má ti lọ, a máa parí ètò láìpẹ́, gbogbo alẹ́ lọ sùn. If the event such as the World War III would work in our favor, tó bá yẹ pé ogun World War III ló máa bẹ̀rẹ̀ in breaking away from Nigeria, then why are we scared of? Then we must not fail to seize that opportunity. We should be relentless in our pursuit of freedom, as that is the only way we can guarantee the future of our children and those after them. Ẹ fẹ́ ká jókòó abroad, kí n máa show yín ní London in another 30 years. Ẹ̀yin gan ní sọ pé bàbá London máa bọ̀ nílé. Tí yẹn lẹ́fẹ̀ẹ́ kí n máa ṣe, ká máa jókòó, ká máa London lélẹ̀, mo ti jẹ pa, mo ti jẹ yín, mo ti jẹ gògòrò. A lè ṣe business pẹ̀lú UK lọ́jọ́ iwájú as a Yoruba country. Tokyo 778 mo kí gbogbo family mi, mo kí àwọn backup channel wa, àwọn backup team wa rather. A support wa, who are very important. If we fail to prepare now, while this opportunity to do so, then we run the risk of being confused as to what to do when the opportunity is present itself. Therefore, the time to act is now, so that when the opportunity become an independent Yoruba country present itself, we are not found wanting. So what I'm going to do now, I'm just going to read it without any interruption. Voice of Emancipation, Avoiding the Next World War by Kayode Emola, 13th of January 2024. If the First and the Second World War has taught us anything, it is that it diminished some great countries and rises up emerging ones. Take, for instance, Germany and Italy were among the great powers in the 19th and the 20th centuries. However, the Second War diminished their influence and raised an unknown US into a superpower nation that it currently enjoys today. Full stop. The UK, that controlled nearly a third of the world in the 20th century, was also not spared on the slaughter of dissemination during these wars. Full stop. This is the reason why diplomacy is always preferred to warring. However, when diplomacy fails, war becomes inevitable. Full stop. This is the reason why our world is now in a more precarious state now. Full stop. With the breakdown of international relationship between the West and Russia and the ongoing war between Israel and Palestine, there is only a fine line before an all-out war breaks out in the world. Full stop. If that happens, then there will only be one beneficiary, and your guess is as good as mine. Full stop.
With our own situation in Yoruba land, the only thing we can do is to observe, event, and be ready to act quickly and decisively if an all-out world war were to break out, full stop. As it stands, Nigeria on its own is very volatile, with Eastern Nigeria a no-go area for the Nigeria security personnel, full stop. It shows that Nigeria is no longer a viable commodity and that we Yoruba must not stand in the way of Nigeria being dissolved as our previous leaders have done, full stop. The Yoruba people must now be ever ready to leave Nigeria as the country may snap at any time, leaving countless of innocent lives stranded at the moment's notice, full stop. We must not let our guard down as this is the time to prepare the inevitable and the unexpected happens, full stop. I know a lot of people are very concerned that self-determination struggle seems quiet because the Yoruba man is not the president of Nigeria, full stop. What I can say is that this is the best time to begin a lot of strategic work and to make sure that we are not in any way disadvantaged, full stop. Oh my God. Okay, platform content is shut down. I didn't even know that. Okay, what happened there? All right, I didn't know what happened there. All right, I'm sure they'll probably be joining us on the other platform. I just noticed now, wait, TV me for me none of that program. I was wondering why. Okay, not too sure what happened there. Something must have happened. All right, we're almost there anyway, so don't know what happened. Something happened there. All right. That's strange. Very, very strange. All right, just leave it like that. We're almost done anyway. I know a lot of people are very concerned that the self-determination struggle seems quiet because the Yoruba man is not the president of Nigeria. What I can say is that this is the best time to begin a lot of strategic work and to make sure that we are not in any way disadvantaged. We must be ready to defend most of the people who are not able to defend themselves, either financially or otherwise, full stop. We should begin to organize ourselves into small and large formations, ensuring that everyone is rich, no matter where they are, and that we still have the numeric strength to protect our territorial integrity, full stop. We may look at the war between Israel and Hamas as distance away, but with the Houthis joining in and the Hezbollah on the wings watching and Iran ever ready to supply weapons, then there is every reason that this may just be the beginning of such a wider conflict than initially thought, full stop. With the US and a coalition of Operation Prosperity guiding striking Houthi target in Yemen in the last days, the stakes are now high for a much larger conflict than initially imagined. If an all-out war begins in that region, it will mean that there's an active war in the Middle East and likewise in Europe that directly or indirectly involve the West, full stop. With elections in Taiwan holding very soon and having the possibility of causing China to react, if it doesn't go their way, the stakes couldn't be much higher. We need to tread carefully so that bombs and ammunition doesn't become the next available item in the market instead of everyday goods. Whilst all these are going on, I'm just going to close this. Can still do the last 15 minutes directly without a software. So I'm just going to go live direct. So I'll just go live without the software. I don't know what happened with the YouTube. I got crash line emoji. So just use a webcam alone. So no software. So just start straight. Next. I shall write up here later. Done. Alright, let me show here. Go live. Yeah, that's okay. So to a live button. So actually my pick the last 15 to go to my fishing. Alright, we're live now there. Alright, let's go. Whilst all these are going on, I will implore our Yoruba leaders to be ever ready, vigilant, as this may be our opportunity to break free from Nigeria.
If we are formidable enough, we don't need all these world events to aid the dissolution of Nigeria, as the country is too fragile to withstand any shock. However, if world events such as a World War III would work in our favor in breaking away from Nigeria, then we must not fail to seize that opportunity. We should be relentless in our pursuit of freedom, as that is the only way we can guarantee a future for our children and those after them. If we fail to prepare now, whilst this is the opportunity to do so, then we run the risk of being confused as to what to do when the opportunity presents itself. Therefore, the time to act is now, so that when the opportunity to become an independent Yoruba country presents itself, we are not found wanting. So that is how far we're going to go tonight. We would make sure that tomorrow I will do more analysis on that article. It's a very powerful article. I'm going to do more analysis on it. We will break it down, then I'll find an opportunity. So that is how far we can go tonight. Thank you so much for every single one that have joined us. I know it's a very long program as usual. I wish I can be reducing the hours to do the program. Maybe, like I said, our team should be fully ready. It's just that now we are preparing for Oloye's mom's burial. So it's going to take a bit of my time to make sure that the team can come up and be doing the program like I promised. But hopefully one of them, you might not be seeing the face, but one should be ready to go ahead. I guess maybe sometime next week. We're going to run a test. I'm actually test run the next week. So one of my team will be coming out and be speaking probably maybe for 30 minutes. I will see how the stability of the program. Maniko Shebia, one channel, we see how that goes. In case they bury me frequently, I'm not running away. I've got a lot of things I'm working behind the scene, but I'll be making sure that I'm still out speaking. But like I said, our priority now is next month. That is our own priority on Koikimedia. We've got to make sure we get everything right for the broadcasting from Igboho. There's a lot of things that we need to put in place as a media to make sure that Nigeria for whatever reason, because of transportation or whatever it could be, you can be guaranteed that Koikimedia will give you the best coverage. So I'm working tirelessly on that back to back. So thank you so much. I hope you've enjoyed the program, and I hope you've learned one or two things. I felt a little bit of emotion when I read the death of our sisters. I mean, whether I know them or not, it's a family that I've just lost a daughter. And it's kind of a bit tough for me when I saw that news. I didn't realize that the person died. That is the Nigeria we are today. That is the crime scene that we talk about. Every time tí bá sọ pé wèrè ní Nigeria, tó bá comment sábẹ́ pé kò ń ṣe wèrè, wàá rí sí ti máa fún padà. Kọ́lọ́n jẹ́ kí Facebook jẹ́ kí n lè comment. It's a wèrè country. It is never going to work. You can pray from now to the kingdom come. The only prayer that can work now is for Eledumare, Jesus and Nabi, to give us our own strength to dissolve from Nigeria. Anything less than that, you're wasting your time. Pray for Nigeria. That's your own cup of tea. And really now, what pray? But eventually, the prayer was not answered because it's a failed system. OLAYOMI KOIKI ni mo ń jẹ́. Ìjẹ̀bú Òde confirm. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. I've mentioned all the names. 8F19, shout out to you. Ola Chindoye, I cite you there. If I didn't mention your name, don't get hype up. Thank you so much. Okay, that's fine. I'll be looking forward to those letters, my brother. Thank you so much. Let me go to bed now. It's been a long day. Bobo videos, I will download them. I will upload them again back on the YouTube for the ones I've done when I was out. Share the program, like it, love it, and remember to support as well. Alora Tosin, Mukinyo, Adra Magbao, Mukibubayi, Omo Ìjọ Sẹ̀lẹ́ àti Kérúbù.
mo kí Rèdè, mo kí gbogbo àwọn alásàlátù káàkiri gbogbo àgbáyé, mo kí àwọn oníṣẹ̀ṣe. Ọba Elédùmarè ò ní fi wá sílẹ̀. Thank you so much. Oh, Baba Fab, okay. Yeah, system here crashed lẹ́ǹkan. I didn't know what happened. You know, mo tètè mọ̀. Àgbà tí mo kàn gbójú sókè tí mo tún ríra mi nínú another program níbí báyìí. Then I knew that something was wrong. So yeah, like she started. So that is about it. Oran Yolama song. Yoruba nation no going back. Ogun ìtàn sọ pé rọ́lá ń pa. Jẹ́ kó ogun bẹ̀rẹ̀ lágbàáyé. Àmọ́ bóyá rọ́lá ń pa. Ebi apá. Ọ̀nà kó wọlé kó flour wá láti wheat láti Ukraine because of the problem there. Russia is not ready to give up. It has everything to drag the West for a very long time. So gbogbo eré tí wọ́n sá nísìn náà ni pé wọ́n lè control Russia. Russia ò lè control láíláí. It is fight to the last man standing. Òun làwọn wà lọ́hùn. Rishi Sunak ti lọ fún wọn ní 2.5 billion. Ẹ lọ wo comment àwọn ọmọ British tó ṣe ń bínú pé ìyà ń jẹ wá níbí báyìí. Inflation, àwọn èèyàn lè jẹun. Ẹ kàn ráwọn èèyàn ní London. Ó jẹ́ gbọ́n ló lè jẹ 3 square meal. Àwọn àpá Africa, àwa kọ́ ti use mọ̀ pé ṣé ká máa gbénu lé káwọn ọmọ má lè jẹun gidi. Àwọn ìbò kan lè jẹun gidi bíi ti tẹ́lẹ̀ o. Inflation ti wà o, but ó sì better ju Nigeria lọ. So ó rán ẹ lọ́ máa sùn. Tàbá lè make it out lọ́la, fine. Tàbá lè make it, we continue with just the normal posting. So ó ṣe jẹ́ nìyẹn. Thank you so much. Don't get upset out those 55 plus and 64. They are very naive and wicked. Benny, it's very sad that people in their 50s plus, Nigeria, unbelievable. Thank you so much. Good night from you. So I'm gonna play the anthem. I have to end this one first because I'm going to play anthem. All hail Biafra, all hail the Arewas, all hail the Ambazonia, and the Scottish, the Welsh, and anyone that wants to free themselves from wherever they are. The Western Sahara, we are not terrorists. We are the Yorubas that are campaigning for the right to self-determination. Good night. Muki Amilankosi, Muki Babakitoye, Muki Oloyegbo, Muki Bubamu, Ilano Kakiri. Alone if you are be safe in Nigeria. One chance to go but anything you are very, very careful. If you're not too sure, don't go. That's all I can say. Good night. For the lady. Agbega. Ìgbàgbọ́ àti bẹ̀rù ká ṣiṣẹ́ ìṣọ̀kan tó nira ní kẹjẹ ká máa lépa tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Odùduwà dìde àsìkò ẹ̀tọ́ rẹ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ẹ má bínú ẹ̀gbọ́n mi ìjáyàjáyà mo ṣe ń rí kọ́mẹ́ǹtì nísìnyí. Thanks so much. Mo sì lórí TikTok mo so wọ́n ti já wa kúrò. Ajani Akeem mo kí Allen Conde báwo ní China. Thanks so much mo kí yín o. Bàbá wa Tàndájọ́ Láyẹmí. So that is about it. So we start closing the broadcast as usual. You know how it is. I come and play late just to close the broadcast. Good night. Onayola Masun. Let's go.
Good night, everyone. Bye-bye.